Mo kí gbogbo wa nínú ilé, mo kí wa wípé a kú dédé àsìkò yìí, a kú iṣẹ́ takuntakun, a dẹ̀ kú iṣẹ́ àtàárọ̀, a kú wíkẹ̀ndì tòní, ọba mi Èdùmàrè, á dúró ti gbogbo wa o, gbogbo wa pátápátá báyìí la máa dé ilẹ̀ lérí wa, ẹjọ́ mò ń bọ̀ o. Bàbá wa Akintoye, àwọn ni wọ́n wà lórí live show báyìí, tí wọ́n bá gbogbo àwa ọmọ Yorùbá tí wọ́n bá wa ń sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ mo ṣe ń set lórí ìbáṣepọ̀ àwa àti àwọn ọmọ Igbo. So òun ni bàbá wa Akintoye náà bá wa sọ lọ́wọ́. So mo dẹ̀ fẹ́ kí ẹ jẹ́ ká jọ wo fídíò náà ní orí àrólé baba 1010 TV yìí. So a máa stream fídíò náà wá, a máa stream ẹ̀ wọlé. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀wọ́ ẹ súnmọ́ wa. Ìbáṣepọ̀ láàrin àwa ọmọ kóòtù òjìire àti àwọn Igbo, so àwọn ni òun ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ tòní. Àwọn bàbá wa olóyè Professor Banji Akintoye wọ́n ti wà lórí ìkànnì báyìí ní orí world media. So wọ́n ń bá gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá. So mo fẹ́ kí ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ yìí, ìbáṣepọ̀ láàrin Igbo àti àwa Yorùbá nation. So ìbáṣepọ̀ wa òun ni bàbá wa ń ṣàlàyé lọ́wọ́lọ́wọ́. Mi ò fẹ́ gbà àkókò yín púpọ̀ jù, ó yẹ ẹ jẹ́ á sáré gbọ́ nǹkan tí bàbá wa ń sọ, ẹ jẹ́ á wọnú ibi tá a ti lè show fídíò. So a máa mú wá fún yín tí ẹ máa wò ó. Bàbá wa Professor Banji Akintoye, àwọn ló wà ní ojú fọ́nrán báyìí tí wọ́n bá wa sọ̀rọ̀ lọ́wọ́. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá wa ká. Èmi rò pé a ti bàbá gbára wa. Padà sórí ètò, ẹ káàbọ̀. Mr. Tony Wilson, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ẹ̀yin ló kù tí àwa ń dúró dè. Ẹ rí pé òun mi ti ń pé méjì báyìí, mo ti tọ́nà fún àwọn èèyàn náà wọ́n ń gbọ́ mi dáadáa. Dádì, Mr. Tony ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ọ̀nà àjọṣepọ̀ láàrin Yorùbá àti Igbo, bí apá wọ́nríwọ́nrí bí òkè ṣe ká igi òṣè, bí apá àwọn Fúlàní bí wọn ò ṣe ní káwa. Wọ́n sọ pé ó di dandan kí gbogbo wa kájọ iṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ìṣọ̀kan, gẹ́gẹ́ bí tí Awólọ́wọ̀ là kalẹ̀. Eléyìí òun náà ní ta fẹ́ kẹ́yìn náà kẹ́ bá fèsì sí sà. Mo rò pé ẹ gbọ́ mi dáadáa sà. So ó kàn yín sà dádì. A ní ìdí láti bára wa ṣe iṣẹ́ pọ̀. A ní ìdí pé tí àwa Yorùbá àti àwọn Igbo, the two large and dynamic nations in Nigeria, the two most dynamic nations on the African continent. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa bá wa ká lọ. Ṣiṣẹ́ pọ̀, bàbá gbára wa síbẹ̀ kúrò nínú ìpínlẹ̀ kan pè ní Nàìjíríà yìí. Nàìjíríà máa destroy Yorùbá tá a bá kúrò nínú ẹ̀. Nàìjíríà máa destroy Igbo tá a bá kúrò nínú ẹ̀. A ní ìdí láti tètè kúrò. Nàìjíríà náà ó ṣe pàtàkì kí àwa tí a jẹ́ representative àwọn Yorùbá àtẹ̀yìn tí a jẹ́ representative àwọn Igbo ká bẹ̀ sí súnmọ́ra. Gbogbo rátìrì àti tí àwọn ọmọ kan ṣe lẹ́kọ̀ọ́, àwọn ọmọ Igbo kan tó ń ṣe lẹ́kọ̀ọ́ ẹ̀ kan stọ̀pù wọ́n jẹ́ ká parapọ̀ ká gba nation wa sílẹ̀. Gbogbo eléyìí tó ń wà lẹ́kọ̀ọ́ tó ń ṣe yẹn gbogbo prosperity máa wá sílẹ̀ Igbo in a big way. Àwọn á lè benefit from it. Other people gan lè benefit from it. But pé ká máa bára wa jà, ká máa sọ̀rọ̀ burúkú síra wa, ká máa ṣe yẹn. Èmi rò pé a ti ṣe yẹn tó a ti ń ṣe láti 1930s. A dẹ̀ sì continue by. It does not make sense. There is need for the Yoruba people and the Igbo people to work together to liberate themselves from Nigeria. Àwọn Hausa dẹ̀ ti ń pariwo náà nínú pé àwa mẹ́ta ni nations ní tó jẹ́ aṣáájú nations ní Nàìjíríà. Àwọn Hausa, àwa Yorùbá, àwa Igbo, àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ni a ní problem pẹ̀lú Nàìjíríà.
The Fulani are destroying the Hausa nation. The Hausa nation wants to liberate themselves now. Àwa Yorùbá àti Igbo a ní ìdí láti ran àwọn èèyàn wa Hausa lọ́wọ́ kí wọ́n má bàa parẹ́ pátápátá. Ibi tí wọ́n máa parẹ́ náà ń bá lọ yìí, àwọn Fúlàní ń bá lọ. Á gbà wọ́n sílẹ̀ káwọn náà free kán lè ṣe country tiwọn. Àwọn nǹkan tá a nídìí láti ṣe é pọ̀ ẹ̀yin Yorùbá àti àwa Yorùbá àti Igbo tá a ti yọjú síta pé à ń fẹ́ country tiwa lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ìjọ náà wà ńbẹ̀. Àwọn ìjọ they are the fourth largest nation in Nigeria. After Yoruba, Hausa, Igbo, then the Ijaw. The Ijaw people are about 40 million people. Àwọn náà fẹ́ gbara wọn sílẹ̀. Wọ́n need the help àwa bí Yorùbá àti bí Igbo. Àwa náà need the help wọn. Ẹ jẹ́ ká ronú sọ̀rọ̀ dáadáa o. Kọ́lọ́run fún wa ṣe o. A ṣe é ṣe o. Iṣẹ́ tí mo ní fún Yorùbá àti Igbo lálẹ́ yìí nìyẹn. We need to learn to work together. Àwọn òyìnbó ló ní ká máa bára wa jà. Àwọn ló ń organize pé kí Ezekwe máa lọ máa dìtẹ̀ mọ́ Yorùbá kó máa ṣe kó máa jẹ́ kí Awólọ́wọ̀ ló because àwọn ń bẹ̀rù Yorùbá ń gbà yẹn because Yorùbá were the only educated people in Nigeria. But gbogbo nǹkan ti change. Igbo ti become educated náà bíi ti Yorùbá. Wọ́n ti lágbára bíi ti Yorùbá. Wọ́n ti become very dynamic. Kò ní ìdí pé ẹnìkan kan òyìnbó kan wá jòkó sí kọ̀rọ̀ ń kọ́ yín pé kẹ́ máa bá Yorùbá jà. Àwọn Yorùbá náà òyìnbó kankan ò lè wá kò sí yẹ̀ sí jọ́jọ́ bọ́nà wa. Wọn ò ní bá wa sọ nǹkan kan. Àwọn yòókù náà bá sọ nǹkan against àwa. So it is time to put away a war between the Yoruba people and the Igbo people. A war that the British engineered in order that we may not be able to work together and liberate ourselves. It is time for us to learn to behave well towards each other. Thank you very much. All right, I will speak English. I will speak English now. Yes. Okay. I mustn't forget that our country is a country that has no language of its own. So we Yoruba will have a language. The Igbo have a language. The Hausa have a language. The Ijaw have a language. But Nigeria has no language. What I was saying is this. As a representative of the Yoruba people, I propose very strongly and respectfully that the Yoruba people and the Igbo people need to learn now to forget the war that the British created for them. The war that the British created between the Yoruba and the Igbo so that the two may not be able to work together. The war has been going on since the 1930s. It is time now to bring it to an end so we can join hands and liberate ourselves from Nigeria. Nigeria is capable of destroying either the Yoruba nation or the Igbo nation. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share ètò yìí. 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 Now our farmers have abandoned farming altogether. We are faced with shortage of food, insecurity for years and years to come. That is a direction of national failure. Our nation is facing the possibility of failing out, and large numbers of our people are running away from Nigeria. Unemployment has created a situation in which 11 million Yoruba educated men and women have fled Nigeria. And Fulani attacks on our farms has created a situation in which almost all our farmers have abandoned farming altogether. And many of them are fleeing from their homeland and coming to Benin Republic where they have relatives. So, and the Igbo nation is going through the same experience, exactly the same experience.
for us to learn that while we are fighting one another, while we Yoruba and Igbo are fighting one another, the two nations are disintegrating. That's the truth of the matter, and it is time to learn that. Those boys from the east who will come to Lagos and begin to say nasty things about Yoruba and so on and so forth, they are just carrying on a war whose origin they do not know. The origin of the war ẹ jẹ́ bá between mi Yoruba share and ètò yìí, Igbo ẹ̀yin didn't know each olólùfẹ́ mi other ẹ bá mi until share the ètò yìí, British brought them together in ẹ bá mi Banji. share ètò, ẹ bá mi share ètò yìí. And it was the British who thought Ìbáṣepọ̀ láàrin àwa that àti Ìgbò educated rèé o fún Yoruba, Yorùbá we nation àti must come, we Biafra must make nation. sure that we subdue them and therefore raise up an Igbo opposition to the Yoruba, which has now developed into a war. It is time that you learn to stop it and let us work together to liberate ourselves. Then you can have a Biafra where you can all, where we, Black Africa can go and prosper, where people can come and establish business and prosper. You can have an Ijaw country on the coast, a land of great possibilities, which can become a great Dubai on the coast of West Africa. We can have Hausa land in the north, which can become a great country in the Sahel and Sahara of West Africa. We need to learn that great opportunities await our two nations now to go down in history as not only liberating themselves, as also helping others to liberate themselves. So we need to work together, be mindful of that historic responsibility, the historic opportunity to go down in history as nations that forgot petty little quarrels, learned to work together and achieve great things. I'm sure that we Yoruba and Igbo can achieve those great things. Thank you very much. ti sọ yìí ẹ rí wọn ti bá wa yànnà náà torí pé a ní gbà wọn láàkó Ẹ bá wa púpọ̀. share ètò yìí, ẹ bá wa share ètò, ẹ bá wa share Máa ètò fẹ́ yìí, kí gbogbo àwọn Tony ọmọ Sika aládé. àwọn náà kí wọ́n sọ sí bàbá explain the reason why the Igbo and the Yoruba need to work together as one nation. And if I look at the comment here on the comment section, I'm not hearing you. I've seen, okay, check me, sir. I've always people said the only best way it is when Yoruba and Igbo understand the basic of, Hello. if Yoruba and Igbo understand the basic of their enemy, that is when they will be great. This is comment that I saw from Safety Domain. And then now, do we think that we didn't understand the basic of our enemy? Said my little bit. As a people who have allowed wicked elders, and politicians who are agents of foreign governments to lead us astray for many years. We have allowed wicked elders, traditional rulers, and politicians to deceive us for many years. And because we are Ẹ bá mi share ètò yìí, ẹ̀yin ọmọ cultural aládé. people, we're Ẹ bá mi trained share ètò to yìí, ẹ bá mi share ètò listen to yìí. your Oòduà gbè wá o. elders. Listen to your elders, which is right and proper and correct. But in the midst of that cultural perspective, we forgot that within our elder there are wicked ones. And these wicked ones are agents of foreign governments. These wicked ones are not working for the interest of the Yoruba nation, the Yoruba people, or the Igbo people. We have these wicked elders in both nations. And then the politicians, also the same thing. And can you hear me, sir? We can hear you. Can you hear me? We can hear you loud and clear, sir. Okay, thank you.
That's it. Yeah. We can hear you, sir. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú o. Ó dà pé nẹ́tíwọ̀kì yẹn ló ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn lọ́hùn. Nẹ́tíwọ̀kì yẹn blọ́dì díẹ̀ gan lọ́dọ̀ wọn lọ́hùn ni o. Okay. Yeah. It's unfortunate that the audio didn't work out. So what I was saying is that we have allowed wicked elders and politicians to deceive us all this time. Because we are cultured people. We're taught to respect our elders, listen to your elders, and all of that, and we do that. Yoruba people and the Igbo peoples. But what we haven't been cognizant of is that among those elders, there are very wicked ones who are who are agents of foreign governments, even among our academics, even among our professors, our universities. We have very famous elders, professors in our academic culture who are working for foreign governments. And we listen to them, and we have allowed them to sow discord among the two nations. Instead of borrowing ourselves brain, we should have borrowed ourselves brain to see that, hang on, there is no problem between those two people. They have common enemy that came between them, causing trouble. Why don't we just put the enemy outside, come together, and fight our collective enemy? That's what we should have done. That's what we need to do as a matter of urgency. Let me say this to you. Imagine 1914 amalgamation. When did we agree to do amalgamation? We never did. There was no referendum. There was no plebiscite. There is no time that we voted for that. Our fathers, Baba Awolowo, Baba Nnamdi Azikiwe and co. They did not vote for that. No, they didn't. Now, They didn't they vote. did not. 1999 Constitution. When did we agree for that Constitution? When did they vote for that? It's they put our name on it. It's actually a decrease. It's actually Decree 24, Schedule 7 of 1999 Constitution. The constitution that we use now is a military decree. Most of our people are not aware. So we cannot claim to be, listen to this, we cannot continue to claim to be intelligent people, which we are, and then turn a blind eye to the fact that we're operating a constitution which we did not give to ourselves. That's why that's why the Igbo makes fun of us. How can we be operating a constitution which we, the Yoruba people, the Igbo people, the Ijaw people, the Hausa people, did not vote for that constitution, and we allow that to be the basis of governance of our nation? I live in the United States now. I lived in England for many years. In England, they speak English. In France, they speak French. In Germany, they speak Dutch. In Russia, they speak Russian language. In Poland, they speak Polish. In Chinese, in China, they speak uh, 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 what's the name of their language? I can't remember their language. They speak their language, and they teach their children mathematics, physics, chemistry in their language to PhD. Not to teach our children Yoruba language to PhD level or Igbo language to PhD level. Why is Yoruba language not compulsory in Yoruba land? Why is Igbo not compulsory in Igbo land to PhD level? Why is that? Why are we not teaching our history, the Yoruba history, to the Yoruba, Igbo history, Ijaw history?
The enemy of our peoples are the politicians and the wicked elders. That is what our people need to understand. The politicians and the wicked elders amongst us, and anybody that is talking about one Nigeria is a wicked elder or is somebody who is totally ignorant. Because there is no way we can develop as nations if we do ẹ not bá mi share ètò develop our ẹ bá mi share language ètò yẹn and èèyàn mi. culture individually. I'll yield to you, Mr. Moderator. Thank you. Before I will hand up to this program, I have some questions to ask you. Sure. Then just try to because you mentioned why we don't teach Yoruba, why we don't speak Yoruba. Then I come across one article which was written in 1835 by Lord Macaulay, who said, "I've traveled across the length and breadth of Africa. I have never seen anyone who is of nation." Now, he now wrote to British Parliament that 1835 February said that I don't think that we will be able to conquer this nation unless we change our whole and educational system. Just try to be picking it one after the other and see what is happening in Nigeria today. He said, unless we change our old and ancient educational system, our heritage culture, our language, only if African believe that all that is foreign and English language are greater than their own, they will lose their self-esteem and they will become what we want them to be, a true domination country. Now, look at how he mentioned the way they would derail us from our own heritage by changing our educational system, by making us feel that all that is foreign and English language are greater and better than their own. Do you think what we are facing in Nigeria today is not part of this presentation that Lord Macaulay present to British Parliament? Of And course it after is. that, they come out with amalgamation because they only come for the surveyor in Yeah. 1835 Yeah. to see how we black are doing. And then they find us that no anybody is thief of such worth. In your time before, in the great and your mother, even though including me, they can go to the market and put their price on their market and left here. Nobody will take Yeah. their money. Yeah. People will buy and drop the money there. Nobody. They can work in the midnight. They can work whatever and even anytime they like, which we can never try today. If you work at 10 o'clock in a dark place today, you are gone. Yeah. Then do you think that the British Going for medical treatment. They're not going for medical treatment. They're going there to meet with their handlers. Obìnrin. The biggest enemy we have in Nigeria are politicians and wicked elders, wicked traditional rulers. They are the enemies that we have because look, in my language, we say that oke no n'ụlọ na-agba oke no n'ama saa azụ nọ na ngịga, which means it is the rat that is inside that will tell the rat outside that there is a piece of fish in the corner. So it is the rat inside that is working for the rat outside. It is our politicians in Nigeria, nigger area, slave area. It is the politicians who are working for the enemies outside, who are playing the playbook. Can you imagine Tinubu going to sign LGBTQ law? I mean, and this is Muslim ticket. Tinubu wants to sign LGBTQ law. Who's making you sign LGBTQ? Is it Yoruba people?
Is it Igbo people? Is it Hausa people? Is it Fulani people? It's not. That is the agenda of white imperialists who are controlling Tinubu. Tinubu is an asset. Everybody knows that. That's why they did not release his criminal record, his file. 90, all our politicians, Igbo, Yoruba, Hausa, all of them. I'm not picking on Tinubu, I'm telling you, all of them. 99% of them are foreign agents. They are not working for the interest of Nigerian people. They are not working for the interest of Yoruba nation or the Igbo nation or the Benda people or the Hausa people. They are working for the interest of foreigners. They are the internal loyalists, the secret agents who are enforcing what their masters tell them abroad. And I understand that, because human beings, as ignorant, as stupid as it is, human beings will Ẹ always bá mi want to share do ètò yìí, best ẹ bá mi interest, share ètò yìí. even though that best interest is stupid and ignorant. It's like cutting your face to spite, cutting your nose to spite your face. I understand why our politicians do what me. I understand. I understand why our politicians do what they do. Number one, they are ignorant. Number two, they are short-sighted. Number three, they are thinking about themselves only. They are not even. They are not even thinking about their grandchildren. You see this? They are not thinking about their grandchildren, sir. Because if they are thinking about their grandchildren or their great grandchildren, they will know that they cannot be traitors to their own children or grandchildren. It doesn't make any sense for you to be working against your own people because a foreigner, because some foreigner somewhere is giving you 1 naira, 2 naira, or giving you a title, or giving you one recognition. It is the what we call the lowest of the low. Betraying your own people because you want to appease a foreign master. That's what our politicians are. They are the scum of the earth. They are the most ignorant of all. Because the job of the politicians is to act in the best interest of their people, to make sure there is safety, of protection for life and property. What? Yeah, that's what they're supposed to do. What Ẹ bá mi about you? share ètò yìí, ẹ̀yin That's olólùfẹ́ what I'm mi. saying. Come, That's what they're supposed to do. But they don't do that. The they reason don't. they don't do that because they have foreign handlers. They have foreign handlers. They have a paymaster. They have somebody. Look, somebody who's you think about it, okay? You think about it. Somebody who is facing death sentence, like Hope Uzodinjo in Imo State. Somebody who is a criminal, a convicted felon, right? Who's facing death sentence, and then somebody called Buhari goes and puts him forward for election, which he cannot win. He came fourth in the election, and then Buhari did wuru wuru, and the person who came fourth, he took him from the back and put him in front and made him first. I made him executive governor using wuru wuru with the justice system. Shame, mommy. À ń gbọ́ yín. So if you look at that man now, Hope Uzodinjo, right? His name is Uzodinma, but I call him Uzodinjo. There's nothing good about him. He's an evil man, like most Nigerian politicians. If you think about it, that man was facing destruction. And then somebody went to take him from the lowest of the low and put him in the palace, right? That man, he owes his life, his allegiance to Buhari. Are you back? Bẹ́ẹ̀ ni. Yeah. So he owes his allegiance to Buhari because Buhari is the one that's giving me a new lease of life. He has to obey the instruction of his Oga, which is Buhari. Check it. So that is what happens to all these politicians. A lot of them are compromised
And that's why we have the worst, the ill-informed, the biggest illiterate, the biggest drug addicts, the drug barons, the worst of the worst governing us, because they are placed there by their handlers, their paymasters. So I understand our politicians having their allegiance to foreign masters, having their, like Hope is Ginger having their allegiance to Buhari and so on and so forth. The ones I don't understand, the one that causes me sleepless nights, is me and you, Igbo and Ó Yoruba kí who are gbogbo not ẹ̀yin ọmọ careful. Yorùbá tí ẹ̀ ń wò mí Who nílé have àti some of lókè us have òkun 10 orí ìkànnì degrees. àrólé bàbá 1010 TV lẹ́wà Most of us have traveled níbi around tí the bàbá wa world. Professor We are Banji well Akintoye informed. tí wọ́n ti We ń are ṣe knowledgeable àlàyé people. fún We gbogbo can àwọn ọmọ read, Yorùbá we can write. ìbáṣepọ̀ tí We ń are bẹ láàrin PhDs àwa of all Yorùbá manner nation of àti education. Biafra nation Yet we cannot òun náà see ni ẹ̀ it ń gbọ́ that thank lọ́wọ́lọ́wọ́ God báyìí again, ẹ these bá mi máa guys share ètò yìí are ẹ bá mi máa enemies pín of our nations. And that for us to solve our problem, we need to come together and work together and get rid of our enemy. It's called ó self-interest. kí gbogbo ẹ̀yin olólùfẹ́ And mi tí ẹ ti ń we're wò wá not the only gbogbo ones ẹ̀yin that tí ẹ are ti wọlé doing it. pátápátá ni mo kí o ẹ Britain kú and France were àtàkùn once ẹ kú enemies. wíkẹ̀ndì Today, are tó they enemies, Oga? ẹ ṣé mo dúpẹ́. They're friends. They're friends today. Germany and Britain were enemies. World War II, World War One. Are they enemies today? Hmm. Japan and America, they were enemies one time. Pearl Harbor, 1939-45. Today they are friends. Even Britain and America, they were once enemies. 1776. That's why America has July 4th as Independence Day. Independence from Britain. It's not independence from the moon or independence from God. They got independence from Britain by war. Britain and America, they were once enemy. There was such enemies that Britain burnt down the White House. Burnt down the White House. Today, they are friends. bẹ́ẹ̀ ni So, if Igbo and Yoruba had a problem before 1967 war, which our leaders were not thinking correct, well, Yara one brain. I'm sorry. Because if they are borrowed themselves brain, they should see that they should be working together and not working against each other. But if that mistake happened that time, should we continue to be enemies when we now have an enemy within us that is trying to destroy both of us? It's simple logic. It's simple logic. So we need to realize that both our nations have common enemies, and what we need to do, like Baba Akintoye said, is I wrote what Baba said. Baba said, Nigeria will destroy Yoruba nation if we're not careful. Nigeria will destroy Igbo nation if we're not careful. That we must work together in order to deliver ourselves from Nigeria. I mean, how much more profound can one be? The enemies among us, Oga, the enemies among us are the politicians and the wicked elders. And we need to tell our people that. Anybody that does not want Igbo and Yoruba to work together, that person is an enemy, because that person is there to sow discord. And you had a proverb that you said last time, pay when two brothers are fighting, what happens? That relationship. Their properties. Aha. Nǹkan tó Because ṣẹlẹ̀, when nǹkan tó they ṣẹlẹ̀ fight it, nìyẹn. they'll just be looking at them and they'll be looting their property. Then that's And what then no matter happened. what, we definitely kill one. That is what happened to Hausa now. They are fighting each other in case of religion. Then they kill themselves, and the Fulani inherit their properties. Fulani become Exactly. a prince. They become a king. They become a governor in their Then, lands. then, then That's exactly what is happening. that's what happens. So thank you very much for today's program. I really appreciate you. And those program, we will continue the program by having the part two of the part three of Somebody this. wants to speak. Allah, by the grace of Mr. God. Mokore, somebody wants to speak. Somebody wants to speak. Somebody wants to ask you a question. Who is that person? Okay. Thank you, sir. Oh, yeah, yeah. Thank you, sir. Quite to understand everything about all what you said. We appreciate you.
And we pray that we get to the promising land, both Igbo and the Yoruba, very soon by the special grace of Almighty God. Amen. Amen. My question is that among the Igbos and the Yorubas, as you likely said, the politicians are our enemy. So when they want to seek for election, they will run down to us, isn't it? So they say all Baba good mi hear things, me? present Akintoye go. themselves as a good, good person to us. So when they get to the post, they turn all the way around against us. Now Yeah. that is one. Secondly, within our elders, our elites, we have a lot of them who are going against what we are agitating for now. So what can we do in this situation about those our elders in particular? What can we do? Is it by going against them, going after them? Because I am seriously confused. We have the Afenifere, I'm sorry, I have to mention few names here. We have the Afeniferes, we have all these the Yoruba Elders Forum, Yeah. who are really, really working Council of against Elders. with the Yoruba of this freedom. Àwọn Ayílóge and co. What do you think we can do? There's no anything hidden anymore because people are sick and tired and fed up of remaining in that contrast country, Nigeria. We have to get out. We have to go out. We have to move out of Ẹ̀yin tẹ́ ti Nigeria. wọlé mo kí yín o. Nigeria is not working. So, What do you think we can do to this our enemy, with the enemies within us? Please, Then thank you. there's only one thing to do. We have to confront them. That's what we're doing in Igbo land. We'll confront the elders. We'll confront them idea for idea. We'll confront them face to face. We'll confront them in the the villages, in the market square. We'll confront them everywhere, and we'll show them that they are enemies to their face. So because what we're fighting for is our heritage. You know, I had a battle with one of our professors, emeritus professor, 80-year-old man last week, and who was telling me all manner of nonsense about one Nigeria and all that. I had to tell him to his face. I said, "It's people like you that are the enemies of Igbo land. You are the wicked elders in our midst." I told him straight up. We have to confront them head on and give them the evidence. Why would you want us to be speaking English, teaching our children English? Why is it that in England they don't teach their children Yoruba language? Why? Why is it that in France they do not teach their children Hausa language as their major language? Why is it that they do not teach them Hausa in mathematics, in physics and chemistry in Hausa language or in Igbo language or Yoruba language? Why is that so? Why did Britain leave European Union? Why did Greece leave European Union? Why did they break out? I mean, it doesn't make any sense. These politicians and wicked elders, the only way to deal with them is to confront them. And one thing is what Yoruba Nation is doing, world media is doing. I thank God for our hosts, Mr. Mobori Owo and his team. This program is very helpful. This is the second one that we're doing. Um, we need to do more of it, and we need to have, so this is the beginning of it. This Definitely kind will come of it. of dialogue. And then Even secondly, definitely, even bring you back. Only you. I have one video that I want you to talk about. Although it is video yeah, by Oshimole. Do you understand? I will send the yeah, video to you personally, and personally. Then when you yeah, look at the video, look at what yeah, is happening. Then we will not yeah, fit. We fix another program for it within this week yeah, and bring you yeah. on No, that no program, problem. on that video No, alone, and bring you no back problem. alone. No So, problem. No problem. So so this thank you. is this program is part of it. The second part of it is all those wicked elders and politicians. We have to confront them, and we need to continue to enlighten our youth. Doing this kind of program, we enlighten our youth. We use it to enlighten them, let them know these are the facts. You go and check it out yourself. You know, ask them why is it that America does not teach their children in Yoruba language? Why? And why is it that why are we speaking English in Nigeria? Two Yoruba men are talking and they are speaking in English. Two Igbo men and that's why.
they are stealing our brain. Oh, you can That's our brain. They are battle of the stealing our eh? battle of the mindset. Benisa. Benisa. And the elders that should know better is either they are ignorant or they are agents of our enemies. You tell them to their face. It is not rude. It is telling the truth. The Bible says it is the truth that delivers. So that's the way we do it. We tell them the truth. We confront them. Bless you for today's program. Thank you, Enyewa TMU Wanle. This is where we draw the curtain of today's program. We have been a dialogue between Baba Banji, Akintoye, and then our brother from other side, Tony Wisa, from the same mother. I'm say from different mother from the same home. Honorable Tony Wilson. It has been a brother to us. He understands Yoruba very well. Even they can even say a proverb. He understands how to make a proverb in Yoruba. So which is one Yoruba. I should understand. That is very nice. And he understands the times and condition of what we are facing as Yoruba and Igbo. He really understands the reason why we should stop bullying ourselves. He really understands the reason why we should stop chasing ourselves with sort of instructive word. What we really need to focus on it is how to fight our common enemies, and this is very important for us. That's what I make a proverb: when the two brothers is fighting, the stranger will inherit their heritage, their property. What is our stranger? The stranger that we have among us, it is Fulani. They are killings, they are loot, they are taking ransom from us, and then the government did. Let me share the tears today. It is a video that I watched where Osu Omale was addressing the senator that the money that is meant for military should be go to the military account directly so that they can use the money for technology weapon. Could you believe that the house they fought against it? I will send the video to you. I was so shocked. Why? Oshiomhole have presented a nice prayer that the money that meant for all the military prastata, ẹ̀yin including ọmọ Yorùbá police, ṣe ń gbọ́ o, will be going ọ̀rọ̀ directly rèé to o. their account for technology, Ẹ̀yin tẹ́ ẹ̀ for bá tí ì gbọ́, weapon. Òṣómọlẹ̀ And then Ṣíkọ́lá bá rí the last week senator bẹ́yẹn. said, who supported say nay? Who no support say I? I'm telling you, the Senate they kick against it. And then Oshiomhole said this money was used to build university, to build private institution, which they are not even teaching. Let money go to the account of military by themselves. Could you believe that the They senator vote him kicked out. against it? They The vote him level of out. corruption in Nigeria today, it is Corruption go beyond everywhere to common where, sense. It is not even everywhere, hiding every day anymore. by day. It is publicly clearly showing Gbogbo to us. gbogbo They're wọn. supposed to be stoning them to death now, but they are still alive. They will still use the same policeman to guide them. They will still use the same military man to guide them. But they fought against the military Against man to them. have a freedom, to Against them. have the equipment to fight the insecurity, No, no, to no, no, have no, no. a sophisticated weapon to No. fight the common enemy, which is Fulani. But the military, it shows that those who are behind the military, who are Yes. behind the killing of people in Nigeria, Yeah. it is so clearly those who are behind the ransom that Fulani are taking. Yes. It is our senators. Yes. I can say it clearly. The video shows that they are the one behind all this. But it's not today's program. I will send it to you. You will watch it. Then within 2 or 3 days, we need to come back to discuss on that, and we will play it to all people to see it clearly that this is level of corruption, this is level of destruction we have in Nigeria today. Thank you so much. Àṣírí wọn ti We tú. really appreciate Àṣírí your wọn ti coming. tú. I pray that we Àṣírí continue wọn this ti tú. program, and I pray this program will liberate our people and it open our eyes Àṣírí wọn to ti tú. understand that we, Àṣírí wọn ò dẹ̀ ní Yoruba bò. and Igbo, we have the same common enemy. Àwọn tó yẹ kó We ti are sọ brotherhood, lókùúta pa. and we need to fight as a brother. Bí wọ́n ṣe sọ Thank pé you so ilé much. ayé ni wọ́n wà. Ẹ̀yà wa tẹ́ wọ wá ibi iná ni a ó ti fi òpin sí program ilé ìta ṣe lónìí. Ó ní àṣẹ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tí ẹ bá wa jẹ́ náà ẹ kú àìbínú. Mú kí gbogbo wa wípé ẹ káàbọ̀ àjọṣètò yìí àtúnjọ ń parí ẹ̀ báyìí ni Olódùmarè yóò máa pẹ̀lú orúkọ padà wọn bọ̀rọ̀ ẹ̀yìn kò tọ́ náà ni èmi jẹ́ títí di ìgbà míì tèmi àti yóò máa pàdé lórí ètò yìí padà. Mo sọ fún yín pé the God of Almighty God will be with you and they will guide our step. Bye bye for now. Ó dàbọ̀, ó dàárọ̀, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá,
mo kí wa a kú dédé àsìkò yìí ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀rọjú ayé bí òṣòmọlẹ̀ jáde ó ní owó tí wọ́n bá fẹ́ fún àwọn sójà láti tákù àwọn ẹ́nímì wa pé kó máa lọ direct sínú àkáǹtì wọn. Àwọn sẹ́nítọ̀ dìde, àwọn ọmọ Fúlàní dìde, wọ́n ní kò sí tó jọ ọ́ pé owó yìí ò ní lọ direct sínú àkáǹtì wọn, ṣùgbọ́n àwọn sójà yìí ni wọ́n ń lò náà láti fi gáìdì ara wọn. Àwọn sójà yìí náà ni wọ́n ń lò láti máa kóra wọn kiri. Àwa mọ̀ pé láìpẹ́ láì jìnnà rẹ́rẹ́ máa rún o. A lè máa bá lọ báyìí, ṣé a lè máa bá lọ báyìí ni? No. Òun la ti ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wípé ẹ dìde, ẹ jáde ní August 1st, ẹ jẹ́ ká fi ìrúnú wa hàn, nítorí pé ìyà tí wọ́n fi jẹ wá yìí ó ti pọ̀ jù. Ó tó gẹ́ alùbàtà kan kì í dárin. Ẹ̀yin ènìyàn mi, ẹ sẹ́ndì owó sáwọn ènìyàn yín nílé, ẹ sẹ́ndì owó sí àwọn ènìyàn yín nílé kí wọ́n fi ra oúnjẹ. Ẹ sẹ́ndì owó sáwọn ènìyàn yín nílé kí wọ́n fi ro oúnjẹ, torí pé ohun tó ń bọ̀ yìí, ẹ̀yin olólùfẹ́ mi, ohun tó ń bọ̀ yìí pẹ̀lú àwọn information tí mo ti gbọ́, tí mo ti gbà, ohun tó ń bọ̀ yìí ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ẹ́dí ṣé orin ni àrólé bàbá tẹ́tẹ́ kọ ni àbí ṣé ọ̀rọ̀ ló ń sọ? Mi ò kọrin o, ẹ̀yin ènìyàn mi ò kọrin rárá, mi ò kọrin. Ẹ̀rí lẹ́ni pé mi ò ṣe program kátẹ̀gbà pé mo dọ́bù iṣẹ́ mi, mo ṣiṣẹ́ dọ́bù ni mo ṣe lónìí. Mi ò ráyè láti wípé kí n ṣe ètò, kí n gbé live program, ṣùgbọ́n àbáyé upload fídíò kọ̀ọ̀kan ẹ̀yin olólùfẹ́ wa kó má kọ̀dà pé àgbé kọ̀ọ̀kan jáde. Ẹ̀yin olólùfẹ́ mi, gbàrà tí mo kúrò náà ní ibi iṣẹ́ tí mo délé, orí meeting ni mo bára mi. Dóòdó mo gba àwọn ìpè kankan, bàbá lẹ́kìtì o, yèyé dára o, ẹ̀yin èèyàn mi, ẹ wò, ẹ jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pè mí, gbogbo ẹ̀yin tí ẹ ti ń pè mí, tẹ́ ti ń bá mi sọ̀rọ̀, bàbá àròlé o, ẹ̀yin yèyé dára fẹ́ bà Yorùbá nation jẹ́ o, àṣírí kan jáde o, wọ́n gba àṣírí kan jáde o. Ẹ̀yin èèyàn mi, ṣe rí ẹ̀yin tí ẹ bá mọ ohun tá a gbé lọ́wọ́, tẹ́ ẹ mọ Yorùbá nation, tẹ́ ẹ dẹ̀ ní ìfẹ́ ìran yín, ọ̀rọ̀ Yorùbá nation á jẹ yín lógún. Èmi ò lọ́rọ̀ láti sọ fẹ́yìn olólùfẹ́ mi tí ẹ bá fẹ́ máa pè mí, torí mo ti gba ìpè tó pọ̀. Mi ò lè sọ pé 50 èèyàn bíi more than 50 ló ti pè mí lénìí. So mo jẹ́ kó yé yín, mo dẹ̀ fi ń dá yín lójú. Bàbá wa olóyè ọmọ Adéyẹmọ máa dá sí area yẹn, wọ́n máa pẹ̀tù sí gbogbo nǹkan tó ń lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, kò sí àṣírí kan bì kan. A máa ṣètò, a máa sọ̀rọ̀, kì í tí ì ṣe lórí ọ̀rọ̀ yìí, kì í ṣe lórí ètò yìí láti máa sọ gbogbo nǹkan wọ̀nyẹn. Ẹ̀yin ènìyàn mi, ẹ lọ ro oúnjẹ sílé, ẹ send owó sí àwọn ènìyàn yín nílé. Ètò kan máa wáyé ní ọ̀la, ní àárọ̀ ọ̀la. Dóònà ọ̀la ni super money wa, ṣùgbọ́n àwọn ètò kan máa wáyé lọ́la tó máa ní agbára gan, A máa sọ àwọn ọ̀rọ̀ kan lọ́la, ẹ̀yin olólùfẹ́ mi.
nítorí pé ibi tá a dé dúró lónìí olónìí yìí ẹ já sọpẹ́ lọ́wọ́ Elédùmarè gan bó tiẹ̀ jẹ́ ká débi tá a dé yìí ṣùgbọ́n èmi ń jẹ́ kó yé yín pé níbi tá a dé yìí o no going back ni a ò ní padà sẹ́yìn gbogbo nǹkan kí nǹkan ìbáàwù kẹ́ máa rí nínú ìrìn àjò Yorùbá nation yìí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bí adẹ́dà aṣẹ̀dá ṣe kọ́ nìyẹn o torí pé inú ìrìn àjò tí à ń rìn yìí oríṣiríṣi nǹkan lẹ̀ ń gbọ́ oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ wọ́n ti tú àṣírí ara wọn o ìyá kan tiẹ̀ pè mí léni bàbá àròlé mi ò ṣe Yorùbá nation mọ́ mo ní màmá ẹ tọrọ àforíjì fún ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ẹ tọrọ àforíjì lọ́wọ́ àwọn onílẹ̀ fún ọ̀rọ̀ tẹ́ sọ jáde lẹ́nu yín yẹn torí mo mọ̀ pé ẹ strong gan nínú ìrìn àjò yìí bàbá àròlé etí mo rí lé ní ó dùn mí ó pa mí lẹ́kún mo sun ẹkún mi ò ṣe Yorùbá nation mọ́ mọ́mì mi mo sọ fún wọn pé mọ́mì ẹ strong nínú Yorùbá nation ẹ tọrọ àforíjì lọ́wọ́ pé kí Olódùmarè jọ foríjì mi fún ọ̀rọ̀ tó jáde lẹ́nu mi pé mi ò ṣe Yorùbá nation mọ́ torí pé ẹ rí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan ẹ wá torí ẹ wá sọ pé ẹ̀yin èèyàn mi mo ní mi ti fẹ́ èmi àròlé lọ́rọ̀ tó yẹ kí n sọ ṣùgbọ́n ẹ jẹ́ ìṣìṣẹ́ báyìí náà ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi mo bẹ̀ yín lẹ́yìn tẹ́ ti ń wò pé ọkàn yín bàjẹ́ fáwọn kan tẹ́ rí lónìí ẹ dákun ẹ dábọ̀ ẹ kó ọkàn yín pọ̀ sójú kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa kò dẹ̀ sí ẹni tí ò kì í ṣe àṣìṣe nílé ayé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ yẹn mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Yorùbá nation tá a gbé lọ́wọ́ yìí ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tẹ́ dẹ̀ nífẹ̀ẹ́ ìran yín mo mọ̀ pé ẹ máa mọ̀ pé ìjàngbara wa yìí ohun tó ní agbára ni ìjàngbara wa yìí ohun tó ní agbára púpọ̀ ni ẹ̀yin èèyàn mi tí ẹ bá mọ̀ ẹ jọ̀ọ́ ẹ má bínú mò ń bọ̀ ẹ jọ̀ọ́ ẹ má bínú ariwo àwọn ọmọ mi yẹn ti pọ̀ jù. ẹ má bínú sí mi so gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí gbogbo àwa tí a bá rí lénìí pé ọkàn wa pòrúurú fóun tá a rí mo bẹ̀ yín mo rọ̀ yín ẹ jẹ́ ká gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan ẹ jẹ́ á ní focus ìrìn àjò wa yìí ọ̀tá ń gbógun lọ́tún ọ̀tá ń gbógun lósì àwọn ènìyàn ń dalẹ̀ ọ̀dàlẹ̀ lọ́tún ọ̀dàlẹ̀ lósì ṣebí ẹ rí bó ṣe rí káwá gbà pé a ti gba Yorùbá nation yẹn ní kíákíá báwo ni ìbá ṣe rí ṣé kì í tún ṣe pé wọ́n ṣàǹsì mìíràn látún máa wọ̀ so ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín gbogbo nǹkan kí nǹkan ẹ̀ bá gbọ́ lónìí gbogbo nǹkan kí nǹkan ẹ̀ bá rí lénìí ẹ jọ̀ọ́ mo fẹ́ kí ẹ fi ṣoṣù kẹ́ ẹ fi para ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ gbọ́ pé àṣírí rèé kíníkan most of gbogbo àwọn ọ̀rọ̀ yẹn irọ́ bẹ́ńtú ẹni so ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi ibẹ̀ yẹn kọ́ là ń lọ ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún yín ni pé ìrìn àjò tá a wà yìí oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ ẹ̀yin èèyàn mi ò fẹ́ sọ̀rọ̀ deeply lórí ọ̀rọ̀ yìí ṣe ń gbọ́rọ̀ mi ó dẹ̀ mo ní reason tí mi ò fi fẹ́ sọ̀rọ̀ deep ọ̀rọ̀ yẹn so ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí ẹ̀bẹ̀ tí mo kàn ṣáà ń rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ bá wa fọwọ́ wọ́nú ẹ má gbogbo kókè ìkọ̀ ẹ̀ bá rí kẹ́ ẹ rí lẹ́nìí ẹ má bínú a máa sọ̀rọ̀ lọ́la máa yán àwọn nǹkan kan fún yín lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí lọ́la ṣùgbọ́n a ní go deep lórí ẹ̀ torí pé àwa tí a mọ ohun tá a gbé lọ́wọ́ tá a mọ nǹkan gangan tó gbé wa débi tá a dé
tá a dẹ̀ nífẹ̀ẹ́ ìran wa a ní wo gbogbo nǹkan tó bá jẹ́ àṣìṣe nínú ìrìn àjò Yorùbá nation yìí. Ṣé ẹ gbọ́ mi? Ẹ dákun ẹ jẹ́ ká tẹ̀síwájú. Gbogbo nǹkan tí ó wù tí ẹ rí àwọn ènìyàn wa, àwọn bàbá wa lókè wọ́n ti mọ̀ sí, wọ́n dẹ̀ ti ń paná ẹ̀ lábẹ́lẹ̀, so gbogbo ẹ̀ máa rodò lọ́mú mi. So ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ mi lónìí ni wípé ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wà nílé, ẹ lọ ra oúnjẹ fáwọn èèyàn yín nílé, ẹ send owó sí wọn kí wọ́n ra oúnjẹ sílé, torí pé eléyìí tí a fẹ́ wọnú rẹ̀ lọ yìí a ò mọ ohun tó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé báyà a fẹ́ lọ jagun. Ìyẹn protest inú Nàìjíríà tó ń bọ̀ yìí peaceful protest ni. So ẹ rí i pé èmi Àrólé mo ṣì wà lẹ́nu ẹ̀ torí pé mo mọ nǹkan tí mò ń gbà ní information lójúmọ́. So ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. A ní rétò yìí jù báyìí lọ. Ẹ kọ̀ jọ̀wọ́ ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín. Ìbáṣepọ̀ láàrin Yorùbá nation àti Biafra nation, ó ní bàbá wa Professor Banji Akintoye ló wá yànnàná fún wa lónìí. Òun ni wọ́n wá yànnàná fún wa, òun ni wọ́n wá sọ fún wa ká lè mọ̀ wípé gbogbo wa lájọ fi ọwọ́ sowọ́pọ̀, lájọ fi ọwọ́ sowọ́pọ̀ kí ẹjọ́ mú bọ́ o, kí àwọn èèyàn wa kí a lè jọ fọwọ́sowọ́pọ̀. Òun náà ṣe gbé fídíò tòní, òun náà ṣe gbé jáde. So ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀, àti Biafra nation àti Yorùbá nation àti Ìjọ nation ẹyọ kan báyìí ni gbogbo wa. Ibì kan náà la dẹ̀ jọ ń jà fún, oníkálukú ń jà fún orílẹ̀-èdè ẹni. Ẹ ṣé o ẹ̀yin olólùfẹ́ mi, ẹ pàdé mi lọ́la fún àkànṣe ètò pàtàkì Super Money, Yorùbá nation Super Money, níbi tí a ti ń béèrè ìbéèrè tí àwọn ènìyàn ti ń jẹ owó. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan máa wáyé lọ́la, àwọn ọ̀rọ̀ kan máa wáyé lọ́la tá a máa bá gbogbo ọmọ Yorùbá sọ. So ẹ jọ̀ọ́ mo tún ń bẹ̀ yín lẹ́ẹ̀kan sí gbogbo nǹkan kí nǹkan ẹ̀ bá gbọ́ lórí Yèyé Dára ní, lórí Bàbá Lẹ́kìtì ní, ẹ jọ̀wọ́ ẹ fọwọ́ wọ́nú. Ọmọ Yorùbá kò lè ṣaláì má rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mẹ́jẹ̀ ń kúrò lórí ẹ̀ kí ó má di pé ó yé yín ó dẹ̀ yé mi náà, ṣùgbọ́n àwọn àgbà ti ń parí ẹ̀. Elédùmarè á fún gbogbo wa ṣe. Ẹ ṣé mo dúpẹ́ o ẹ̀yin olólùfẹ́ mi. Ire láòjọ máa bára wa ṣe ní tí ọjọ́ ayé wa. Yorùbá nation tí àjọ ń lé tàjọ ń jà fún, Olódùmarè àjọ tẹ̀ wá lọ́wọ́. Gbogbo iṣẹ́ ọwọ́ wa pátápátá ní kọ̀rọ̀, nígbà tí ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ bá rí wa bí eléyìí, tẹ́ ẹ̀ tí ẹ̀ rí wa, tẹ́ ẹ̀ mọ nǹkan tá à ń ṣe, ṣùgbọ́n tó jẹ́ kọ̀rọ̀ ni, ṣùgbọ́n àwa mọ̀ pé Olódùmarè rí wa. Àtẹlẹ́ tá tí ẹ̀ ń ṣe tí gbogbo yìí ń rí wa, tẹ́ ẹ̀ ń rí wa tá à ń ṣe, mo gbà á ládùúrà lọ́jọ́ tòní pẹ̀lú agbára àwọn onílẹ̀ kí Olódùmarè kó jẹ́ ká jẹ́ tọmọtọmọ, kó san wá lẹ́san yìí, torí pé ìrìn àjò yìí ẹ̀yin èèyàn mi, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ yìí la mọ̀ pé kò dẹrùn, torí a mọ̀ nǹkan tójú wa ń rí, ṣùgbọ́n tó Olódùmarè ń gbé fò wá lórí, tó dẹ̀ ń dá ẹ̀mí wa sí títí dọjọ́ tòní. Ẹ mọ iye ogun tèmi Àrólé ti jà ẹ mọ gbogbo ogun tèmi Àrólé ti kọlù, ṣùgbọ́n odidi ìgbà míì ọ̀sẹ̀ kan akọ̀lé lọ gbárí ọ̀sẹ̀ kan, tó bá tún bá fi di ọdún ọ̀sẹ̀ kejì àtúbà padà, ẹ tún máa rí wa live, ẹ tún máa rí pé Àrólé ó sì dúró. Kì í ṣagbára wa o, àwọn onílẹ̀ ni o, àwọn ẹ̀jẹ̀ ọmọ tuntun tí wọ́n gún nínú odó yẹn ni o, àwọn aláboyún tí wọ́n ní kò gbọ́dọ̀ kú o, ẹ gbọ́dọ̀ yọ ọmọ inú rẹ̀ láàyè ni o, kò jòrò kú. Àwọn ẹ̀jẹ̀ bá mi ṣe, àwọn ẹ̀jẹ̀ arótilẹ̀, àwọn yẹn ló ń gbé wa náà ń dìde, àti àwọn tí wọ́n pa lọ́nà ẹ̀lẹ́tọ̀ọ́ ní ilẹ̀ Yorùbá tí gbogbo wa fi dìde pé a ò fẹ́ ẹ̀jẹ̀ yìí mọ́, ìran Yorùbá gbọ́dọ̀ kúrò lóko ẹrú. Àwọn ló ń ṣiṣẹ́, àwọn ló ń gbé wa dìde, àwọn náà la wá gbà á ládùúrà pé kí oníkálukú wa jẹ iṣẹ́ ọwọ́ wa nínú ìrìn àjò yìí, àti bá a ṣe ṣe o, àtọ̀nà tá à ń gbà ṣe o, kó Olódùmarè kó san fún wa. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá náà, tí ẹ̀ ń náwó lọ́tún, tẹ́ ẹ̀ ń náwó lọ́sì, tẹ́ ẹ̀ ń ràn wá lọ́wọ́, tẹ́ ẹ̀ ń fi owó sí, ẹ wọ ọ̀ràn míyàn o, tẹ́ ti fi sí, báyìí o, tẹ́ ti ṣe, tẹ́yìn náà ń fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá ó gba òmìnira, káwa náà ká lè kúrò lóko ẹrú. Tẹ́lẹ̀ mi Àrólé tí mo wà oko ẹrú ni mo wà ní South Africa ń bí, tó bá bẹ̀rẹ̀ ìjà wọn ń bí, wọn ò mọ pé kinní kan, wọ́n ń pa àlejò bí ẹni pẹ̀dìyẹ ni.
so oko ẹrú náà la wà so k'Olódùmarè jẹ́ ká kúrò lóko ẹrú káwa náà lè fọwọ́ sọ̀yà wípé ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni mí ò ká lè fọwọ́ sọ̀yà ọba mi Èdùmàrè á gbà fún gbogbo wa o gbogbo àwa tá a wà lókè òkun la máa kéré òkú délé o lẹ́ẹ̀kan sí gbogbo nǹkan tẹ́ ẹ gbọ́ lénìí àti gbogbo nǹkan tẹ́ ẹ rí lénìí ẹ má fi ṣèbínú o ìrìn àjò Yorùbá nation lẹ rí yẹn o ìrìn àjò tó ní agbára ni so kí Olódùmarè kó kó ràn wá lọ́wọ́ láti dé ilẹ̀ lérí náà àṣírí kan náà ń tú àṣírí kan ni wọ́n ń tú ẹ jọ̀wọ́ ẹ bá wa gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ ìrìn àjò yìí ni kẹ́ ẹ jẹ́ ká focus ìrìn àjò yìí ni kẹ́ ẹ jẹ́ àdojúkọ èyí tí mo gbọ́ lẹ́nu ó pa mí lẹ́kún mọ́mì mi tí èmi àròlé bá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ ní ìtọ́jú mi nìkan rí ẹ̀rù abẹlòmíì ṣùgbọ́n Olódùmarè ní ṣẹ́mi náà ni èmi kọ́ àdúrà yín àdúrà àwọn alálẹ̀ ló ń gbà lórí wa gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́lẹ̀ ń wò yẹn gbogbo àlọ́ Olódùmarè máa san ṣe ọwọ́ wa fún torí pé gbogbo wa náà là ń gbìyànjú tẹ́ bá ti wá rí àṣìṣe wa má fi àṣìṣe yẹn bi wá ẹ máa rò ó nírò wípé gbogbo nǹkan tá à ń bá fà á lórí ìjàngbara yìí wọ́n lágbára ṣùgbọ́n a ní ẹni tó lágbára ju gbogbo wọn lọ òun ni Olódùmarè so ẹ̀yin èèyàn mi ẹ má banújẹ́ o ẹ má dẹ̀ bọkàn jẹ́ eléyìí ò ní í ṣe pẹ̀lú Yorùbá nation tá a gbé lọ́wọ́ wọ́n kàn ń ṣe tí wọ́n bí pé wọ́n ń ṣeré orí ìtàgé ni ẹ̀já wò bẹ́ẹ̀ ẹ̀já focus ẹ̀yin ọmọ aládé mo bẹ̀ yín mo rọ̀ yín ẹ̀já ní focus kẹ́ẹ̀dẹ̀ bá wa máa gbàdúrà fún wọn pé kí Olódùmarè kó bá wa dúró tì wọ́n kó bá wa wà pẹ̀lú wọn tó bá jẹ́ pé àwọn ará abí ni wọ́n ń gbógun kí ogun yẹn ó padà sí wọn lórí torí pé ọ̀tá ò fẹ́ ká débi tá a dé ọ̀tá ò fẹ́ ká débi tá a dé yìí ní pàtàkì àwa sọ̀rọ̀sọ̀rọ̀ bíi pé kó má tiẹ̀ sẹ́nibọ́dì nínú wa mọ́ everybody ti kú dànù kí n lò bẹ́ẹ̀ yẹn o kó má kọ̀dà pé kiri kí ikọ̀ ló bẹ́ẹ̀ yẹn so bí pé kọ́kọ́ gbọ́ pé àrólé ti lọ káwọn èèyàn pariwo àrólé o inú wa dùn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ pé ẹlẹ́nu mímọ̀ kan tó máa pè mí lọ́dọ̀ wọn bá jagunjagun ni bóyá jagunjagun sọ̀rọ̀ yẹn ọ̀bọ̀bọ̀ yẹn kíní kan nǹkan tó ń fẹ́ nìyẹn bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bọ́tà mi kú sójú ogun inú mi dùn ẹ má tiẹ̀ jẹ́ lu ọ̀tá mi bí n bá kú sójú ogun nínú ìjàngbara yìí kò sí tó bọ́ lọ́hùn nù àrọ́mọdọ́mọ mi wọ́n máa rántí mi mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá náà nígbàgbé mi ẹ̀yin ọmọ Yorùbá nígbàgbé mi fún ìjàngbara tí mò ń jà torí pé mo bìlí pé tí n bá kú lákọni ó pè mí kí n kàn waste ara mi kí n kàn waste body mi dànù fún nǹkan míì tí ò necessary ṣùgbọ́n kí n kú lákọni ó bẹ́tà ju pé kí n kú lọ́lẹ̀ so ìyẹn mi ò ní nǹkan kan tí ó kò nǹkan kan ò bà mí lẹ́rù torí pé mo mọ̀ pé ẹ̀yin onílẹ̀ ẹ̀yin lẹ́lẹ̀mí mi Olódùmarè ló lẹ̀mí mi àwọn tó dẹ̀ gbé iṣẹ́ ìran mi wọ́n ju gbogbo ayé lọ òun lolódùmarè àti àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá so bó ṣe jẹ́ nìyẹn so àwa ọmọ Yorùbá àwa sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ìta à ń kojú lágbára o mo fẹ́ nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn gbogbo nǹkan kí nǹkan ìbáwù kẹ́ ẹ gbọ́ lẹ́nìí inú mi bàjẹ́ ṣe rí àwọn tó ń gbẹ́bọ nítorí wa wọ́n ń gbẹ́bọ pé àwọn gáìsì a gbọ́dọ̀ ṣe wọ́n léṣe àwọn gáìsì a gbọ́dọ̀ pa wọ́n lẹ́nu mọ́ àwọn gáìsì torí ẹ̀yin náà rí gbogbo àwọn àṣírí tá a ti tú nínú ìrìn àjò Nàìjíríà ẹ̀rí bá ṣe ń fẹ̀dí ọba síta bá ṣe ń tú wọn láṣìírí là ń tú àṣírí ìjòyè là ń tú àṣírí gbogbo àwọn tó ń dì wá mú pààní kúrò lóko ẹrú o làwọn alálẹ̀ ń tú láṣìírí ṣe wá gbà pé inú wọn á jẹ́ dùn sí wa wọ́ọ́rọ́wọ́ bẹ́ẹ̀ yẹn wọn ò ní jẹ́ dùn sí wa torí pé àwa là ń kéde wọn àwa là ń lu aago gbágáun lé wọn lórí kó má sí àwa ta ló fẹ́ mọ iṣẹ́ tí Olúwo ń ṣe kó má sí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ta ló fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà torí most of things tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà kò sí radio station tó lè gbé wọn gba license lọ́wọ́ ẹ̀ kò sí television station tó lè gbé wọn gba license lọ́wọ́ ẹ̀ so ìdí nìyẹn tẹ́yin náà fi gbọ́dọ̀ máa bá wa rò ó ní ìrò wípé ohun tá à ń kojú
ó lágbára. So oríṣiríṣi lẹ máa rí, oríṣiríṣi nǹkan lẹ máa rí, ṣùgbọ́n àkọ́ ń gbà ládùúrà ni pé kí Olódùmarè má jẹ́ kí ọwọ́ wọn ó farahàn nínú ayé wa. Ó ti yé yín àdúrà yẹn, kí Olódùmarè má jẹ́ kí ọwọ́ àwọn ọ̀tá kó farahàn nínú ayé wa. Torí ìfarahàn yẹn ni pé àwọn èèyàn máa rí pé ọwọ́ tẹ̀ wọ́n, ọwọ́ tẹ̀ ẹ́. So àdúrà tá máa gbà nìyẹn pé wo Olódùmarè nínú ìrìn àjò yìí má jẹ́ kí ọwọ́ àwọn aṣebi yìí ó farahàn nínú ayé mi débi tí àwọn ọmọ Yorùbá ti ń rí àbí tí gbogbo àgbáyé ti ń rí. Àdúrà kan ṣoṣo nìyẹn tẹ́ máa gbà fún wa pé Olódùmarè àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí má jẹ́ kí ọwọ́ àwọn ọ̀tá ó farahàn nínú ayé wọn. Ẹ nílò àdúrà fún wa. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí ńgbà mi ẹ kò máa rí kì í ṣojú lásán. Ẹ rí nǹkan mi kíní yìí ó lágbára ó ga o, kì í ṣe ojú lásán. Gbogbo àwọn tó ń bá wa ń pò ó, àwọn tó bá wa ń fà á, wọn ò fẹ́ kí Nàìjíríà ó bọ́ mọ́ wọn lọ́wọ́. Wọ́n lọ lé olóyè ọmọ Adéyẹmọ, kí ló jẹ́ kó lọ ọbẹ̀? Ṣèbí wọ́n fẹ́ pa lẹ́nu mọ́ ni, ṣèbí wọ́n fẹ́ silent ẹ̀ ni, ṣèbí wọn ò fẹ́ kó sọ̀rọ̀ mọ́ ni, wọn ò fẹ́ gbóhùn ẹ̀ mọ́ rárá. Olóyè ti kú o, inú wọn á dùn. Ẹlòmíì á fi Nàìjíríà lẹ̀, á lọ celebrate ẹ̀ nílùú òyìnbó. Á lọ celebrate, ó dẹ̀ máa káwọn aṣẹ́wó lọ bẹ̀ ni lọ enjoying life ẹ̀. Èmi ilé kóbìnrin márùn tira pé olóyè ti kú, wọ́n á jọmọ́jú ni. Ṣùgbọ́n Olódùmarè tó ti ṣètò, tó ti mọ̀ pé a máa kúrò nínú ewu yìí, tó ti mọ̀ pé a máa kúrò nínú wàhálà yìí, tó ti mọ̀ pé a máa kúrò nínú gádígádá yìí, ó bá wa dáàbò bo olóyè ọmọ Adéyẹmọ. Ńgbà tó ti wá rí pé olóyè ọmọ Adéyẹmọ tuntun wà láìfù ńkọ́, tó rí pé àlàáfíà ló wà, nǹkan kan ò ṣe é. Àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ńkọ́, ṣé ẹ mọ̀ pé jagunjagun kan ni wá náà lọ́tọ̀? Ẹ lè má rí wa ká gbébọn lórí social media, ọ̀rọ̀ ẹnu wa ńkọ́? Ọ̀rọ̀ ẹnu wa ńkọ́? Ṣé èèyàn ò ṣọta? Ṣé èèyàn ò ṣe ìbọn? So gbogbo bẹ́yẹn. So àdúrà ní kẹ́ ẹ gbà fún wa ní gbogbo tẹ́ bá ti rí àwọn nǹkan tẹ́lẹ̀ rí lẹ́ni tó bà yín nú jẹ́ yẹn, ẹ wólẹ̀, ẹ kúnlẹ̀ lórí ẹsẹ̀ yín méjèèjì kí ẹ gbàdúrà pé Olódùmarè ìrìn àjò yìí ni mo fẹ́, Yorùbá nation yìí ni mo fẹ́, dákúndábọ̀ gbogbo ohun tó lè máa jẹ́ ìtakò, tó lè jẹ́ igi ìtàbù láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àbí láàrin Yorùbá nation yìí, bá wa wò, dákúndábọ̀ bá wa dáàbò bo Yorùbá nation wa yìí. Ẹ jọ̀ọ́, ṣé Yèyé Dára lẹ máa sọ pé kò gbìyànjú nínú ìrìn àjò Yorùbá nation ni? Àbí Bàbá Lẹ́kìtì lẹ máa sọ pé kò gbìyànjú nínú Yorùbá nation ni? Àwọn méjèèjì ti ṣiṣẹ́ takuntakun. Àdúrà ta kàn ń gbà ní pé káwọn náà ó jẹṣẹ́ ọwọ́ wọn. Gbogbo bọ́n ṣe ìrìn àjò Yorùbá nation, kí Olódùmarè kó bá wa san fún wọn tọmọtọmọ. Àdúrà tá máa gbà nìyẹn, torí pé wàhálà yìí iṣẹ́ tó lágbára ni. Bẹ́ẹ̀ náà lèmi àrólé o, gbogbo iṣẹ́ ọwọ́ tèmi náà nínú Yorùbá nation, kí Olódùmarè kó jẹ́ kí n jẹ́ tọmọtọmọ o. So àdúrà wa yìí náà nìyẹn, ṣùgbọ́n tẹ́ bá rí àléébù díẹ̀, àdúrà ní kẹ́ ẹ gbà fún wa. Àdúrà ní kẹ́ ẹ máa gbà fún wa pé kí Olódùmarè kó bá wa mú àléébù yìí kúrò. Torí pé kò dẹ́rùn o, kò dẹ̀ easy kí ọba mi Èdùmàrè kó mú wa dé ilẹ̀ lérí wa. Èmi àrólé ni mo mọ nǹkan tí mò ń sọ o, mo dẹ̀ mọ nǹkan tójú mi ti rí nínú ìrìn àjò yìí. So ọba mi Èdùmàrè kókó gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ kókó wa yọ, kóró wa ní agbára, agbára má fọwọ́ kan ọmọ mi ní í ṣe. Kí Olódùmarè kó gbé wọ gbogbo wa, kí Olódùmarè kó gbé wọ wá, kí wọ́n perí wa káwọn ọmọ wọn máa dáhùn, kí wọ́n ní kí ibi ó ṣẹlẹ̀ sí wa, ṣùgbọ́n kí ibi ó máa ṣẹlẹ̀ sí wọn. Dípò ibi wọn, kí ire ó máa jẹ́ titi wa, kí ibi ó wá máa padà sí wọn lórí. Bọ́ bá torí wa gbẹ́bọ kẹ́bọ wọn ó máa fín, tó bá torí wa ṣètùtù kẹ́tùtù wọn ó máa gbà. Àdúrà tẹ́ máa gbà fún wa nìyẹn o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dádì mi, kí a lè bá lè dé ilẹ̀ ìlérí yìí. Torí ilẹ̀ ìlérí yìí ó ti di dandan, a gbọ́dọ̀ débẹ̀. Tí ìran wa yìí bá fẹ́ẹ̀lì pẹ́rẹ́ láti gba ìran wa sílẹ̀, ẹ̀yin èèyàn mi, ṣe wá rí àwọn ọmọ ìkókó wa tó ń bọ̀, a lè sọ ibi tó ti máa bára wọn lọ́la, a lè sọ ipò àti ààyè tó ti máa bára wọn lọ́la. Tí ìran wa yìí, èmi àrólé yìí, tí mo dàgbà, tí mo dògbó, tí mo lọ,
ìran tó ń bọ̀ yẹn tó tún máa bọ̀ lẹ́yìn wa a lè sọ pé ibi báyìí náà máa bọ́ sí, ṣùgbọ́n àwa mọ̀ lọ́kàn ara wa pé tí ní nǹkan tá a dáwọ́lé yìí o, a fẹ́ make sure pé ìran wa wọ́n fi ọwọ́ sọ̀yà lé wa lórí láti máa súre fún wa, yálà wa tá à ń share fídíò ni torí àjọ ń ṣiṣẹ́ yẹn ni. ẹ̀yin tẹ́ ń wò mí yìí ó yẹ kẹ́ ẹ ti sùn o, ṣùgbọ́n ẹ̀ ń wo àròlé, àjọ ń ṣiṣẹ́ yẹn ni. ṣé ẹ mọ̀ wípé Olódùmarè á san fẹ́yìn náà gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín ni? abẹ́kọ̀gbà pé ẹ̀kọ́ ń wò wá lásán báyìí ni. bí inú yín ṣe rí sóhun tó ń bẹ nílẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀ náà nínú wa ṣe rí. spirit wa jọ connect papọ̀ ni, òun ló fi dàbí wípé ọ̀rọ̀ èmi àti yín ó jọ yéra wa. òun ló fi dàbí wípé ọ̀rọ̀ olóyè Ìgbòho ó yé yín, títí yín náà yí olóyè. òun ló fi dàbí pé bàbá ò padà, tẹ́yìn náà sọ pé láéláé àrólé àní gbà, Yorùbá nation yìí ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. so gbogbo wa pátá làjọ máa jẹṣẹ́ ọwọ́ wa. eléyìí ò ṣe pé bóyá a fi ń ṣépè, àdúrà ni, torí pé ìrìn àjò yẹn ò dẹrùn. Olódùmarè ló fi ń dẹrùn fún wa. ẹ wo ilé ìsìn, ẹ̀yin tẹ́ wà lókè òkè ẹ lè dá lọ lé. ẹni tó mọ̀ yín ló máa ṣe àpèjúwe yín pé ẹ lọ bá mi gbé, ó ṣẹ̀dí láti ìlú òyìnbó ni. ẹni tẹ́ ẹ fojú sí, ibi tẹ́ ẹ dé sí yẹn wọ́n máa wá kidnap yín bẹ̀. ẹni tó jẹ́ bí àbúrò bàbá, ó lè jẹ́ àbúrò ìyá, ó máa fẹ́, ó mọ̀ pé owó tó bá gbà lọ́wọ́ yín ẹ lè ẹ́bà lanu pé ẹ fẹ́ gbé fóun. bẹ́ẹ̀ dẹ̀ rí kì í ṣe pé báyẹn ẹni lọ́wọ́ tẹ́ ẹ lè fún. ó ti yé yín, ọ̀nà ló kọ̀pọ̀ lórí eléyìí tẹ́ ẹ ní lọ́wọ́ yẹn, oríṣiríṣi kan ló dálé lórí. ṣùgbọ́n àbúrò bàbá yín yẹn ò ní mọ̀, á fẹ́ gbà lọ́wọ́ yín torí òṣì àti ìyà tí Nàìjíríà gbé sí. torí ẹ̀ á gbé iṣẹ́ yín fún alágbàpá àbí ajínigbé gbowó lọ́wọ́ ẹni, ó máa gbéṣẹ́ yín fún. èyí ló mú kí gbogbo àwọn ènìyàn máa bẹ̀rù láti wá sílé ní orílẹ̀-èdè Nàìjíríà tó ti ta orí èèyàn ní 10,000 táwọn wò lójú fọ́nrán, tí wọ́n ní àwọn kò lóṣó, wọ́n á gbé wọn wá lagi mọ́ wọn lórí. àwọn ọ̀dọ́ wa ń fi búrẹ́dì jẹ̀gbẹ́ níta gbangba, wọ́n ń wẹ ọṣẹ nínú ọjà. ẹ wá rí nírìí wípé ohun tó bá wọn fà á, ẹ̀mí tó bá wọn pò ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí pé ẹ̀mí yẹn lágbára. ẹ̀mí Lucifer gbáà, ẹ̀mí Sátánì gbáà. mo fẹ́ lè sọ pé capital city fún Lucifer Nàìjíríà ni. Nàìjíríà ló fi ṣe central office. Nàìjíríà ló ń gbé, ó kọ̀ ta wáyà káàkiri àgbáyé ni. tó bá jẹ́ pé ní spiritual realm ni, tó bá wò ó lọ pé ta ni olórí, Nàìjíríà náà máa mú. torí pé kò sí nǹkan búburú ayé yìí kẹ́ẹ̀kọ́ fọkànró kẹ́ẹ̀kọ́ sínú ìwé pé nǹkan búburú bí eléyìí ni mi ò tí ì rí. ẹ wá sí Nàìjíríà, ẹ máa bá ń bẹ̀. léni ọ̀dọ́ kan fi okùn sọ́rùn nílùú Èkó, ó pokùnso fẹ́ para ẹ̀. àwọn èèyàn rescue ẹ̀ lórí mọ́tò, wọ́n dì í mú, ó ti para ẹ̀ tán, àmọ́ nǹkan tó ṣe. kò tí ì pẹ́ tí mo gba information kan lórí bàbá kan tó pokùnso ní Ìkòròdú. wọ́n jẹ́ kó yé wa pé bàbá yẹn ó gba àgbàwà ọ̀kadà tó wá gbà kò rí owó san dáadáa fẹ́ni tó gbọ́kadà fún. ó dẹ̀ fẹ́ ọ̀kadà yìí ló fi ń tọ́jú ìyàwó tó fi ń tọ́jú ọmọ. ṣùgbọ́n nígbà tí ò rówó, ọlọ́kadà padà wá, ó wá gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀. bàbá yìí wọ́n báyà ọmọ 4 àbí 5 náà ní bàbá yìí bí. ó wá wò pé ayé òun ti bàjẹ́, kò sí bóun ṣe fẹ́ ṣe é. ohun tó fi ń tọ́jú ọmọ àti ìyàwó rèé, òun náà tún gbà lọ́wọ́ òun yìí. ó kúkú bínú kó dáa, bílé ayé ò bá ṣe é gbé, ọ̀run á ṣàṣe padà sí. ó dẹ̀ ló fokùn sọ́rùn, ó fẹ́ para ẹ̀ dànù. kò tí ì pẹ́ tá a gbọ́ ti ìyá kan tó jábọ́ lórí tọ́mílà bíríjì ní Èkó, tó jábọ́ tó para ẹ̀ dànù látàrí wípé bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí. so ẹ̀yin ènìyàn mi, a gbọ́dọ̀ láti dìde, gbogbo wa gbọ́dọ̀ fi ìmọ̀ ṣọ̀kan láti gbára wa kúrò nínú Nàìjíríà. gbogbo wa gbọ́dọ̀ fi ìmọ̀ ṣọ̀kan láti dìde, láti jàjàgbara kúrò ní orílẹ̀-èdè búburú yìí. August 1st ẹ jẹ́ kí gbogbo owó jáde
gbogbo ọmọ Yorùbá pátápátá ni mo pè, ẹ jẹ́ á jáde síta, ẹ jẹ́ á jáde, bẹ́ẹ̀ bá jáde ikú pa yín o. Eléyìí ò ṣe pé mo fi ṣépè o, mi ò ṣépè o, mi ò ṣépè o, èmi ò ṣépè o, ṣùgbọ́n ẹni bá wo nǹkan tó ń lọ ní Nàìjíríà báyìí, ẹ rí i pé lójoojúmọ́ ni Lucifer ń mu ẹ̀jẹ̀, lójoojúmọ́ ni inú Sátánì ń jùn, lójoojúmọ́ ni ìjọba òkùnkùn ń yayọ̀, ni wọ́n ń jó, ni wọ́n ń yọ̀, kódà wọ́n mu ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ń ṣàn lẹ́nu wọn síta, ẹ̀jẹ̀ yẹn ti pọ̀ jù. Wọ́n ní freedom láti mu ẹ̀jẹ̀ tó bá wù wọ́n, ṣùgbọ́n tèmi àti yín bá jọ fọwọ́sowọ́pọ̀, a lè gba Yorùbá kúrò lábẹ́ mùjẹmùjẹ, a lè jọ gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ àwọn sucking demon yìí, a lè gbà wá, a lè gbára wá. So ẹ̀yin ènìyàn mi, ẹ má fojú wò ó pé Nàìjíríà ó jẹ́ orílẹ̀-èdè dáradára, orílẹ̀-èdè tó jẹ́ wípé Pásítọ̀ Adébóyè gbogbo àgbáyé ló mọ̀ pé alágbára pásítọ̀ ni, orílẹ̀-èdè tó jẹ́ pé Pásítọ̀ Kúmúyì bẹ́ẹ̀nbẹ́, Pásítọ̀ Oyèdọ́pọ̀ ń bẹ́ẹ̀nbẹ́, àwọn ọlọ́lá nínú gbogbo àwọn pásítọ̀ àgbáyé ṣùgbọ́n orílẹ̀-èdè tó ti wá ilẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yẹn òun ni Lucifer ti ń mu ẹ̀jẹ̀ lójoojúmọ́ pẹ̀lú gbogbo agbára tí wọ́n ní. Wọn ò lè dá Lucifer dúró láti má mu ẹ̀jẹ̀ mọ́. Gbogbo àwọn olóṣèlú tí wọ́n gbé sàtífíkẹ́ẹ̀tì wa, tí wọ́n ń sáyẹ̀nsì tó ń fi signation wọn sílẹ̀ fún Lucifer láti máa mu àwọn ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá, olóṣèlú wọ̀nyí inú ṣọ́ọ̀ṣì gbogbo wọn, èyí tó jẹ bàbá àjọ Òṣíbàjò ọmọ rìdíìmù ni ẹ̀káǹtì gbogbo wọn bẹ́yẹn, inú ìjọ mẹ́ta àwọn tá a dárúkọ yìí, ibẹ̀ ni wọ́n ti ń jọ́sìn. Ṣé ká sọ wípé bàbá wa Pásítọ̀ tẹ̀lé pè ní bàbá mi Pásítọ̀ Adébóyè, ṣé ká sọ wípé ẹlẹ́mìí òkùnkùn ni? Pásítọ̀ Oyèdépò kátẹ̀gbà pé ìyẹn ti sá lọ sí, ó ti declare ara ẹ̀ pé òun ti ń gbé ní London ń sìn. So mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé a ò ní alábàárò kankan mọ́, a ò ní aláfẹ̀yìntì kankan mọ́, a ò lẹ́ni tó ń jà fún wa mọ́ bí kò ṣe ọ̀nà àbáyọ kan ṣoṣo tó ń jà fún gbogbo ọmọ Yorùbá láti wípé ká kúrò nínú oko ẹrú. Òun ni bàbá wa Professor Banji Akintoye, bàbá wa Olóyè Ọmọ Adéyẹmọ àti Yorùbá nation nìkan ṣoṣo ló ń jà fún gbogbo àwọn ọmọ Yorùbá pé ọ̀nà àbáyọ rèé sí gbogbo àwọn nǹkan búburú tá a ti kà kalẹ̀ yìí, tá a lè fi kúrò nínú ẹ̀, tí àwọn ọmọ aládé lè fi gbádùn ìgbésí ayé ara wa, tí àwọn bàbá wa tó ń bẹ lókè òkun tán lè fi wálé láti wá dá ilé iṣẹ́ kalẹ̀. Mo máa ń sọ ọ̀rọ̀ kan, mo dẹ̀ tún sọ, tí ilẹ̀ Yorùbá bá dé lónìí, gbogbo tó ẹ jẹ́ ń lò báyìí, tí ilẹ̀ Yorùbá bá dé lé nìjẹ́ mo ṣe máa ń sọ lórí ètò mi, tí wọ́n bá sìkì ní UK, orílẹ̀-èdè Yorùbá ni wọ́n ń gbé bọ̀ láti wá tọ́jú. Ǹjẹ́ ẹ mọ̀ ìdí ni wípé àwọn dókítà wa tó ń bẹ lọ́hùn wọ́n ti wá sílé. Bí wọ́n bá sìkì ní Canada, orílẹ̀-èdè Yorùbá ni wọ́n ń gbé wá sí, nítorí pé àwọn dókítà wa tó ń gbọ́kànlé lọ́hùn wọ́n ti padà wá sílé. Ọmọ Yorùbá kan ní UK ní Amẹ́ríkà, wọ́n ní ó ní ibi tí ọkọ̀ òfurufú ń balẹ̀ sí bíi méjì lòun fún ara ẹ̀ ní, ọmọ Yorùbá dẹ̀ ni. Tí ilẹ̀ Yorùbá bá dé lónìí, gbogbo owó yìí ni wọ́n ń gbé bọ̀. Gbogbo àwa tá jẹ́ ọmọ Yorùbá la máa rí iṣẹ́ ṣe. Ẹlòmíì orí fóònù ẹ̀ ló ti máa wo iṣẹ́, wàá ṣiṣẹ́ àárọ̀, wàá ṣiṣẹ́ ọ̀sán, wàá ṣiṣẹ́ alẹ́. Ọkàn ẹ̀ á balẹ̀ pẹ̀lú owó wa tí a bá gbé fún, tí ìjọba bá sọ fún wọn, àbí tí ẹni tó ń bá ṣiṣẹ́ bá sọ fún wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣẹ́yìn go ò tiẹ̀ fẹ́ ìrọ̀rùn àti ire fún ayé ara yín ni? Ẹ̀yin ìjọba ọ̀run ń bọ̀, ayé máa parẹ́, kì í ṣe bí àwọn tó wà ní Amẹ́ríkà. Kódà ọmọ Amẹ́ríkà gan tí ìyà ń jẹ ò lè sọ pé káyé ó parẹ́. Wọn ò lè sọ. Nàìjíríà nìkan náà ti ń kọ orin yẹn, Jésù ń bọ̀ o, Jésù ń bọ̀ o, láti wá payé rẹ́ o, láti wá payé rẹ́ o. Eléyìí ò wá fún wa láǹfààní láti ẹ̀ ti ronú pé ìjẹ́ ìgbésí ayé wa tún lè yí padà mọ́, nítorí pé a ti rora wa pin, pé torí pé ayé ń bọ̀ wá sí òpin ló jẹ́ kí gbogbo nǹkan búburú wọ̀nyí máa ṣẹlẹ̀.
bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ̀ ń scam ara yín ni. Ìlú South Africa gbọ́tọ́ pé wọ́n ti ń pa àwọn àlejò sì èyí tó bá ti jàjà yẹn tán gbogbo ẹ̀ tuntun lọ àtúntún gbàgbé nítorí kíní, nítorí oúnjẹ tá a rí jẹ, nítorí owó wọn tá a rí ná, nítorí iṣẹ́ wọn tá a rí ń ṣe, àsẹ́ǹdì owó sílé, àjẹun, àṣegbá, àṣàwò. Ṣùgbọ́n nílẹ̀ Nàìjíríà ń bẹ̀ yẹn ìpayín kékeré wà. Ọmọ South Africa mélòó lẹ rí tó ń ta wóróbo nínú hold up yín ń bẹ̀ yẹn? Tí oṣù bá parí nílùú South Africa bí ó máa ń dàbí ọdún ni. every end of the month nílùú yìí ó máa ń dàbí ọdún ni. Ẹni tọ́wọ́ ẹ̀ kákò bí ilé kékeré á gbowó oṣù, èmi àfọ́ra ẹ̀ lójú kó lè gbowó lọ́wọ́ ìjọba, èmi àfọ́n ara ẹ̀ dá owó ara èmi àbọ́ sẹ́nu mọ́tò kó lè rí accident fund gbà, kó lè rí accident money gbà. A lot of things ló ń ṣẹlẹ̀ bẹ̀tẹ̀ yín ò lè bọ́ sẹ́ èyí tó bá bọ́ sẹ́nu kí n trailer ń ṣe ó kú gbé ni. Akọ̀ pé eléyìí ti para ẹ̀, àwọn olóṣèlú yìí akọ̀rẹ́ ní ni kàkàkàkà torí wọ́n fẹ́ kí gbogbo owó para wa kó jẹ́ pé àwọn nìkan ló máa kù sí orí ilẹ̀ yẹn tán lè máa kú gbogbo nǹkan àlùmọ́nì wa. So mo dẹ̀ fẹ́ kẹ́ gbogbo ọmọ Yorùbá mọ̀ pé gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí awo ọ̀dájú ni gbogbo wọn ń ṣe, awo ọ̀dájú ni gbogbo wọn ń ṣe. Ìjọba òkùnkùn ni wọ́n wà, wọn ò lè ẹ́bà rí ìmọ́lẹ̀. Ẹni ìmọ́lẹ̀ tó bá tàn báyìí wọn máa bó bá jẹ́ kándù ni wọ́n á pa á. Òun ni wọ́n fi capture, òun ni wọ́n ṣe capture Oyèdépò tó ń capture bàbá Adébóyè tó ń capture gbogbo àwọn tó ní agbára láti tan ìmọ́lẹ̀ sí ilẹ̀ Yorùbá, wọ́n capture gbogbo wọn. So kò sí ìmọ́lẹ̀ kankan ní Nàìjíríà. Ẹ lọ wọra yín bẹ́ẹ̀ ṣe ń wò mí nsìn, ẹ lè má níná kó jẹ́ pé kándù lẹ́tùn. Bẹ́ẹ̀ bá dẹ̀ níná nsìn in the next 1 hour iná máa lọ. Inú òkùnkùn ní Nàìjíríà wà torí pé àwọn olórí yín inú òkùnkùn ni wọ́n wà. Òun ni Olódùmarè ṣe wò pé òkè kí ni mo fẹ́ ṣe tó fi gbé Yorùbá nation jáde, pé òun ní ọ̀nà òtítọ́ àti ìyè fún ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó lè ní ìyè àìnípẹ̀kun nígbà tẹ́ bá jìyà láyé, tẹ́ jìyà yẹn títí tẹ́ pokùnso ẹ̀ tó lọ jẹ̀mí ìlọ́run. Irú ayé wo lẹ wá sí? Òun la ṣe ń rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé àti lókè òkun wípé ẹ jẹ́ kí gbogbo wa ó dìde, ẹ jẹ́ ká fi ohùn ṣọ̀kan. Yorùbá nation ní kẹjá máa pariwo, Yorùbá nation ní kẹjá máa ké sí. No matter how the case may be, no matter how the condition, ẹ jẹ́ ká dìde. Yorùbá nation ní kẹjá máa pariwo, òun ní kẹjá pariwo torí pé tí ò bá tẹ́ ẹ bá rọ̀ mọ́ Yorùbá nation ẹ máa báyé lọ. Àwọn olóṣèlú máa fi yín ṣe ètùtù ọlà, àwọn olóṣèlú wọ́n máa fi yín ṣe ètùtù torí pé iye ẹ̀jẹ̀ tó ń sọnù nílẹ̀ Yorùbá òun ni wọ́n fi ń gba agbára nínú ìjọba òkùnkùn wọn, òun ni wọ́n fi ń rèsì agbára wọn. Ẹ mọye àwọn ẹ̀mí tó ń sọnù lọ́wọ́ olóṣèlú. Ẹ lọ kó àwọn virgin 12 wá, ẹ lọ kó àwọn ọkùnrin wá, oríṣiríṣi ilẹ̀ Yorùbá ó ti kú fún ẹ̀jẹ̀, ìṣẹ́ṣọ́, ìpànìyàn, ìmùjẹ. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé capital city Lucifer ni. Òun ní ọ̀nà àbáyọ kan ṣoṣo yẹn. Olódùmarè ó ló nífẹ̀ẹ́ ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó ló fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo ni ó fi ta wá lọ́rẹ fún ẹnikẹ́ni tó bá lè gbà á gbọ́ kó lè ní ìyè àìnípẹ̀kun. Ta ni ọmọ kan ṣoṣo tí Olódùmarè rán wá sí? Òun ni olóyè ọmọ Adéyẹmọ, òun ni bàbá wa Akintoye. Òun wá ní Yorùbá nation tá a jọ ń pè yìí fún ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí pé Yorùbá nation òun nìkan ní ọ̀nà òtítọ́ àti ìyè fún ọmọ Yorùbá nation tó bá lè pariwo síta pé Yorùbá nation no going back láti inú ọkàn rẹ̀ wá ni o, láti inú ọkàn rẹ̀ wá pé òun nìkan lọ̀nà òtítọ́ àti ìyè. Ẹ̀yin ènìyàn mi, kò sí ọ̀nà àbáyọ kankan mọ́ fún Nàìjíríà bí ò ṣe oko ìparun. Ẹ̀yin tẹ́ ṣe ń ṣe pé God bless Nigeria, tẹ́ bá rẹ́ni tó sọ pé God bless Nigeria lónìí tó táìpẹ̀, ẹ lọ wò ó, ẹ lọ béèrè, ẹ lọ ṣèwádìí. Ẹni kọ́ pè yín, ó lè sọ pé Australia ló ń wà, ó lè sọ pé America ló ń wà, ó máa sọ fún yín pé òun ò sí nínú Nàìjíríà. Ṣé rí most of àwọn tó ń support Nàìjíríà lónìí tí wọ́n pariwo pé God bless Nigeria, most of them wọn ò sí nílé.
ṣùgbọ́n wọ́n rí opportunity kéékèèké kan, bóyá àbúrò wọn wà lórí ipò, bóyá ẹ̀gbọ́n wọn kan wà lórí ipò, bóyá family wọn kan wà lórí ipò, wọn ò lè advice yín kí Nàìjíríà ó pín, torí pé kí ni wọ́n rí ń jẹ ń bẹ̀, epo ẹ̀ ń kọ́ sí wọn lẹ́nu. ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ lọ opportunity láti travel bíi tiwa, mo ṣe ètò débi wípé níbi ọjọ́ bíi méjì yìí mo fi ń wọ̀nyí lára àwọn ènìyàn wa tí wọ́n kúrò lórílẹ̀‐èdè Yorùbá, tí wọ́n gbanú omi lọ, tí wọ́n gba inú omi wọ Italy, tí wọ́n gba inú omi wọ Israel, tí wọ́n gba inú omi wọ gbogbo àwọn Europe wọ̀nyẹn, àtúgbéjáde gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. ìmíì á kú sínú omi, ìmíì tó bá débẹ̀, tó bá ti ń débẹ̀ wọ́n á gbà mú, wọn fi sẹ́wọ̀n, ibẹ̀ ló máa kú sí. Oríṣiríṣi la fi wọ̀nyí fún ẹ̀yin tẹ́tí ẹ̀ lérò pé ẹ jẹ́ ń jápa kúrò nínú òṣì àti ìyà yìí. òun ni mo ṣe wá ń sọ fún yín pé ẹ jápa ńgbà míì gan inú ikú lẹ máa já sí, ẹ jápa ńgbà míì ẹ máa já sínú jail, torí pé ọ̀nà ò true mọ́. wọ́n ti rí Nàìjíríà ní orílẹ̀-èdè búburú, wọ́n ti rí Nàìjíríà bí orílẹ̀-èdè tí ò jámọ́ kankan, wọ́n ti rí Nàìjíríà bí orílẹ̀-èdè tí ò lè ṣoríire mọ́, wọ́n ti rí Nàìjíríà bí jẹgúdújẹrá, wọ́n ti rí Nàìjíríà, inú bí wọ́n sí Nàìjíríà. so fún ìdí èyí, nǹkan rẹ̀ kan ò lè bọ́ sọ́wọ́ ẹ̀yin ọmọ tẹ̀sí ń pera yín Nàìjíríà mọ́, torí pé àwọn olórí yín ti pa ògo, wọ́n ti pa Nàìjíríà sí Lekki toll gate, wọ́n ti ṣúùtì Nàìjíríà sí Lekki toll gate pẹ̀lú àwọn ọmọ tí wọ́n pa lọ́jọ́sí pẹ̀lú fúláàgì lọ́wọ́. bàbá wa Bishop Adésínà ló jẹ́ kó yé wa. so ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀nà òtítọ́ àti ìyè kan tó wà ńlẹ̀ yìí tá a lè fi rescue ara wa kúrò nínú Nàìjíríà, òun ni Yorùbá nation. ṣé àwa sọ pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ wa ni? ẹ̀yin tẹ́ lọ ń kú tẹ́ lọ ń sùn sí inú ìṣọ́ òru from Monday to Sunday. ní ọjọ́ Monday mo pe arábìnrin kan, ó nínú ṣọ́ọ̀ṣì lòún wà. mo ní lẹ́mi tí mo wà nínú iṣẹ́, ìwọ́ṣì wà nínú ṣọ́ọ̀ṣì ní ọjọ́ Ajé tó jẹ́ ọjọ́ ọṣẹ́. ó ń jẹ́ kó yé mi pé òun wà nínú ṣọ́ọ̀ṣì. bàbá àròlé máa pè yí padà. mo ní ó dáa o, inú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Monday. so wọ́n ti ba yí àwọn ènìyàn wa jẹ́. mo rí fídíò kan, wọ́n jẹ́ kó yé mi pé ó ní ibì kan ló arábìnrin yẹn dúró sí, rí ibi tó dúró sí yẹn, ó ń ka ṣọ́ọ̀ṣì bíi méjìlá níbi tó dúró sí. eléyìí ò ṣọ́ọ̀ṣì ni o, ibi yìí ò ṣọ́ọ̀ṣì ni o, eléyìí tẹ́ ń wo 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 ṣọ́ọ̀ṣì ni o. mo wá rẹ́rìn títí pé ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. ẹ wo bí àwọn ọmọ Yorùbá ṣe ń bá yí ara wa jẹ́, ẹ wo bí àwọn ọmọ Yorùbá ṣe ń fún ara wa, ń gbé ara wa fáwọn olóògùn owó. èmi ò sọ pé kẹ́nìbọ̀dì má lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, pásítọ̀ yìí máa ń dán lára, ó máa ń dán láwọ̀, ẹ̀yin máa ń tòṣì mà ní. ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ alájú wa nítorí tiyín. ó ní Olódùmarè ṣe fi Yorùbá nation tó ṣe fi jáde. tá a bá kúrò nú ẹ̀, torí pé ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn, èmi believe pẹ̀lú bí bàbá wa pásítọ̀ Adébóyè bó ṣe ní àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń fọ́lò wọn. tí bàbá náà bá dìde pé ó dáa, ẹ ti ẹ̀já ṣiṣẹ́ ìlábẹ́nú, ẹjá láwọn Fúlàní kúrò lórí ilẹ̀ wa, ẹjá ṣe bí eléyìí, ẹjá báwọn olóṣèlú sọ̀rọ̀. ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? inú ìjọba òkùnkùn everybody wọ́n wà. torí èmi ò believe pé àwọn tá à ń dárúkọ yìí, inú ìmọ́lẹ̀ ní gbogbo wọn ń bẹ. a lè dárúkọ, a lè fọwọ́sọ̀yà lé wọn lórí. ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín ní ẹjá alájú ara wa, ẹjá kúrò nínú gádígádá, ẹjá kúrò nínú ìyà tó ń jẹ wá. nítorí pé Yorùbá nation tá à ń pariwo yìí, inú ìmọ́lẹ̀, inú ìmọ́lẹ̀, inú ìmọ́lẹ̀ ayérayé ni Yorùbá nation wà. tí Yorùbá nation bá dé, iná tẹ́ ẹ̀ ní ó máa wà 24/7. torí pé Yorùbá nation ti mọ̀ wípé tí iná bá wà, ìgbáyé gbádùn máa wà fún yín, ẹ máa lè ráyè ṣiṣẹ́. ṣùgbọ́n nínú Nàìjíríà, a gbọ́ pé Àtíkù ló wà nídìí pọ́ṣẹ́ kó jẹnẹrétọ̀ wọlé, nítorí pé ó ní iye tó ń gbà lé lórí. ṣùgbọ́n sìn ayé ti dayé sólà. ẹ wo bí gbogbo nǹkan ṣe rí. ṣé gbogbo èèyàn ló lè afford ẹ̀, ló lè ṣe? tí Yorùbá nation bá dé, a máa ṣe ná ara wa. ẹ̀yin ìyá lọ́jà, a máa gbówó fún yín, ẹ máa ráyè fi owó yẹn máa fi tajà rajà. ẹ̀yin ọ̀dọ́ wa, a máa empower yín.
ó kàwé ò kàwé, ìgbésí ayé ìrọ̀rùn ló máa gbé. Ẹ̀yin àgbẹ̀ wa ẹ ní fi àdá roko mọ́, tẹ́ bá má dàda ní ẹ kò má dàda ní pé ókè o, bẹ́ bá kọ̀ ní kékeré kan bí ìṣẹ́pẹ́ kan ẹ fi gé ni, torí pé a máa pèsè katakata tó máa boko. Bẹ́ẹ̀ ni helicopter máa rá bàbàbàbàbà lókè lórí yín láti máa fi wò yín níwò wípé ṣé ẹ wà ókè o. Ẹlòmíì kan lè sọ̀rọ̀ látinú kọ́pítà gan, ẹ pẹ̀lẹ́bẹ̀ o bàbá Àjàrí, báwo ni o, ẹ̀yin náà tún juwọ́ sókè, bó ni o kíní kan, ẹ kíra yín, ẹ ṣe, torí pé inú Yorùbá nation lẹ́wà. Ẹ̀yin ọba wa, adé apẹ̀rẹ̀ orí yín a máa bá yín sọ̀kalẹ̀, a máa dáfá, a máa mọ́ba gidi ní ìlú tó máa jẹ́ kí ìlú yín ó rójú, tó máa jẹ́ kó ráyè. Èyí tó wà ń bẹ̀ náà a máa ṣe dáadáa. Ẹ̀yin ọba wa, ẹ̀yin lẹ máa pàṣẹ ìlú yín. Ìjọba Yorùbá kò máa ràn yín lọ́wọ́ ni láti béèrè fún tẹ́ ẹ bá fẹ́ lọ́wọ́ ìjọba máa ṣe fún yín, ṣùgbọ́n ẹ̀yin lẹ máa lágbára nílùú yín. Gbogbo ẹ̀yin onímọ́tò, a máa gbé mọ́tò tuntun fún yín, ẹ kò máa sanwó ẹ̀ díẹ̀ tí ò dẹ̀ ní pa yín lára. Gbogbo mọ́tò jẹ́gẹ́jẹ́gẹ́ rédèrèdè tó ń bẹ lójú ọ̀nà wa, Yorùbá nation máa kó kúrò, a máa kó mọ́tò tuntun tìdí yín. Gbogbo àwọn ilé àbẹ̀rẹ̀wọ̀ bíi ilé èkúté a máa kọ́ tuntun sí bí wọ́n ṣe ń ṣe nílùú yìí. Ẹ máa nílé tuntun, ẹ̀yin ìyá wa, ẹ máa ṣiṣẹ́, èyí tó lè máa nulẹ̀, èyí tó lè máa gbálẹ̀, láti lè máa keep ara yín fit, torí pé a mọ̀ pé tí ẹ bá dàgbà, tẹ́ bá pẹ́ nínú ilé, ikú lè tètè dé. Ṣùgbọ́n tẹ́ bá rí nǹkan ṣe, tẹ́ ń wọ́ọ̀mù bọ́dì yín, tẹ́ ń exercise ara yín máa yá gágá, ọjọ́ yẹn á tó pẹ́. Gbogbo ẹ̀ lẹ́ máa ṣe, ìjọba máa fún yín lówó. Ẹ̀yin ọmọ ilé ìwé wa máa jẹ́ ọ̀fẹ́ tí Awólọ́wọ̀ ti fi sílẹ̀. A máa exercise ẹ̀, a máa ṣe iṣẹ́ yẹn jáde. Gbogbo ọmọ ilé ìwé ọ̀fẹ́ lẹ máa lọ, torí owó máa wà ní ilẹ̀ Yorùbá. Wọ́n fi físà Amẹ́ríkà lọ yẹn ẹ̀ ní lọ. Ẹ wá kí ló fẹ́ lọ ṣe nínú òtútù yẹn lẹ máa sọ, torí pé gbogbo nǹkan tẹ́ ń wá nílé ayé yín, tẹ́lẹ̀ fi sọ pé ẹ fẹ́ sá lọ Amẹ́ríkà lọ ṣe, táwọn èèyàn wá fi ń kú sórí omi, gbogbo ẹ̀ lẹ máa ní ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ ló máa tẹ̀ yín lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá. Kí lẹ fẹ́ lọ wá nílẹ̀ Amẹ́ríkà? Kí lẹ fẹ́ lọ ṣe l'Amẹ́ríkà? Torí ẹni lọ Amẹ́ríkà owó ló wá lọ. Èyí tó lọ sí Germany owó ló wá lọ. Èyí tó wá sí South Africa owó ló wá. Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ń fẹ́ yìí, ilé ló wà. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ oṣù, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ọwọ́, ẹ máa bọ́ sáyé káre ni. Tí Yorùbá nation bá dé, ẹ máa bọ́ sáyé káre gidi ni o. Torí pé Yorùbá nation a máa gbé owó fún yín. Owó ò ní jọ wá lójú. Wúrà, fàdákà, dúà, gbogbo ẹ̀ ló máa wà fún wa. Gbogbo ẹ̀ ló máa wà fún wa. Ẹ̀yin obìnrin wa, akọ yín tí ẹ máa wá pọ̀ jù. Nígbà tí Yorùbá nation bá dé, ẹ máa ṣakọ gidi ni. Ẹ máa ṣakọ gbogbo àwọn àjòjì tó bá ń wá. Ọwọ́ yìí ló máa dé sí. Bóyá ìjọba máa sọ pé òkè ẹ lọ máa gbàwé, ẹ máa ṣe kíní kan kẹ tó gbèlú o, kọ́kọ́ gbọ́dọ̀ kọ́kọ́ ṣe, ó ti yé yín. Ẹ̀yin obìnrin wa, kò ní sí pé ọkọ yín ń fìyà ń jẹ yín, kò ní sí pé ọkọ gbá etí yín, kò ní sí pé ọkọ yín gbá etí yín, ìyà kan jẹ yín, kíní kan ṣe. Ó ti yé yín, kò ní sí yẹn. Tọkọ yín bá gbá etí yín, ẹ máa rìpọ́ọ̀tù ẹ̀ fún ìjọba. Ẹ̀yin obìnrin láti ẹ̀ máa gbé ìjọba, la máa gbé eléyìí tán sọ pé ọkùnrin ló ní ọmọ ní Nàìjíríà tí wọ́n fi ń fìyà ń jẹ obìnrin. Kò ní sí yẹn, obìnrin ló máa lọ́mọ. Tọkọ bá ṣe dáadáa, ó jẹ́ ń tẹ̀dì nìyẹn. Ẹ̀yin obìnrin lẹ máa lágbára lórí ọmọ yín. A máa fún yín, torí ẹ̀yin nìyá wa. Bó ti wù ká mọ̀mú tó, káwọn ọkùnrin mọ̀mú láyà yín tó, tá a bá dàgbà, ọmú yín la tún padà máa mú. Ta ló wá ju ara wọn lọ nínú àwọn méjèèjì? Àwọn ọkùnrin, tẹ́ bá bí wa, ọmú yín la máa gbé sẹ́nu tá a máa mú. Tá a bá tún dàgbà tán, a máa sọ fún àwọn ọmọ wa ní má débi kíní, má débẹ̀ yẹn. Àwa la ní, àwa ọkùnrin náà la tún máa gbẹnu sí, tá a tún máa mú.
tààtù máa gbọ́ yá ìjókòó síbẹ̀ yẹn mọ́mì mo fẹ́ mọ̀ mú àwọn látún máa fi nǹkan wa ṣeré so ẹ̀yin ìyá wa yẹn la máa gbé agbára yẹn fún, ẹ̀yin yẹn la máa bọ̀wọ̀ fún nínú Yorùbá nation, ẹ̀yin yẹn la máa tẹríba fún nínú Yorùbá nation. Kì wá ṣe pé bóyá ẹ̀yin náà máa ṣe pé èmi ni àwa náà kú mọ̀ pé ilẹ̀ Yorùbá àwa la ní respect jù fún àwọn ọkọ wa ní gbogbo àgbáyé. So yé mi, so ilẹ̀ Yorùbá ti ṣètò gbogbo nǹkan àmúdẹrùn àmúṣoge ìrẹ̀lẹ táwọn olórin wa tá máa lọ jó ní high places wọ̀nyẹn àná lọ UK, a máa pe Wizkid wá sí Àkúrẹ́ ńbẹ̀ yẹn tá máa pagbo fún tó máa kọrin ńbẹ̀ tá máa dára wa lára ọjà torí pé ìjọba ti gbowó fún, ìjọba ti sọ fún pé o Wizkid a fẹ́ kó lọ sí Ondo State kó lọ perform fún gbogbo àwọn ọmọ Yorùbá ńbẹ̀ láti dá wọn lára yá bó ṣe ń ṣe nílùú yìí nìyẹn o. Ẹ máa rí wọn bá wọn apagbo tẹ bá máa wò báyìí eléré tó Skido ni mò ń wò yìí, Skido rè kíní kan rè DJ kíní kan rè a perform gbogbo wa àdùnnú pé àwọn artist tó wá ìlélẹ̀ tá a rí ní bí bá ṣe máa ṣe ni ọ̀fẹ́ ni ìjọba gbowó fún wọn, ìyẹn ò sọ pé kọ́ máa anybody bá fẹ́ pè wọ́n ságbo kọ́ máa pè wọ́n, ṣùgbọ́n ìjọba máa gbé owó fún wọn. Ó lè sọ kọ́ lọ sí Jẹ̀bú ẹ lọ perform ní Jẹ̀bú, ó lè ní kọ́ lọ sí Ṣakí, ó lè ní kí Davido ọmọ Igbo yẹn ó lè ní kó lọ sí kíní kó lọ perform ńbẹ̀. So ìjọba Yorùbá ti pèsè nǹkan amáyédẹrùn, nǹkan tí ìgbésí ayé wa fi máa rọrùn, tí àwọn ọmọ wa máa dé tó máa dé bá àwọn ọmọ yín tẹ́ bá ti bí wọn gbàrà tẹ́ bí wọn sí hospital a máa kọ́kọ́ dunnú sí wọn pé ọmọ Yorùbá ló dé yìí, ọmọ orílẹ̀-èdè Yorùbá ló dé yìí, a máa dunnú sí wọn, ìjọba máa gbé owó fún wọn gbogbo pé òun ẹyin even ọkọ ìyàwó gan inú à máa dùn ní torí gbàrà tó bá ti bímọ báyìí ìjọba láti mọ̀ pé ó ti bí ọmọ aládé o, pé ọmọ aládé ti wá sílé ayé o tó jẹ́ ọmọ Yorùbá, ìjọba máa gbowó fún pé ẹ bá mi fi tọ́jú ẹ̀ owó ọmọ gbogbo nǹkan tẹ́ máa rà gbogbo nǹkan ọmọ ìjọba ló máa gbé owó fún yín láti appreciate yín pé ẹ tún bí ọmọ aládé tó ṣe fi yangàn ní gbogbo àgbáyé ẹ bí sílé ayé. Kò ní sí ìpànìyàn mọ́, kò ní sí oògùn owó mọ́, kí ló fẹ́ ṣe oògùn owó fún sọ fún mi. O jòkó láàárọ̀ èso ti sáré wo orí fóònù ẹ iṣẹ́ máa tò kalẹ̀ ni wọ́n bá ṣe máa pè é níbi mẹkáníìkì náà máa pè é níbi kápẹ́ńtà náà máa pè é ìwọ tó kàwé wọ́n máa pè é káàkiri ni iṣẹ́ wà mí wàá ṣiṣẹ́ àárọ̀ wàá ṣiṣẹ́ alẹ́ wàá ṣiṣẹ́ ọ̀sán, kí ló fẹ́ ṣe oògùn owó fún? Kí nìkan tó ń wá tó fi ń fẹ́ ṣe oògùn owó? Ṣe bí owó ni owó Yorùbá dẹ̀rẹ̀ o tí ì gbọ́ rúbà pé rúbà $1 $10 ni o tí ì gbọ́ àbí ṣé o gbọ́ òní mò ń já ẹ sí $1 ẹyọ kan $12 ni. Wá ìmájì tá bá wà ní Yorùbá nation báwo ló ṣe fẹ́ rí? O mọ̀ pé àwa la máa dáa jù ní gbogbo àgbáyé ni, gbogbo àwọn èèyàn wa tó wà ní Brazil tó ń gbé àṣà àti ìṣe Yorùbá ga tó ń bá wálé kí ló gbà kó máa ṣẹlẹ̀? A máa gbé ìṣẹ̀ṣe lárugẹ, gbogbo ẹ̀yin ìṣẹ̀ṣe ilé tán táwọn àfáà Usman Dan Fodio tó fi yín ṣe yẹ̀yẹ́ lórí social media yẹn gbogbo wọn la máa lé wọlé. Àní sọ kí mùsùlùmí má wà, mùsùlùmí tẹ́lẹ̀ tó jẹ́ ti Yorùbá ló máa ṣẹ̀dìde, mùsùlùmí tó máa appreciate kìrìsìtẹ́nì tọ́jọ́ máa jẹun papọ̀ tí wọ́n á jọ fẹ́ra wọn tí ì ṣe tàwọn Usman Dan Fodio wọ̀nyí, gbogbo ẹ̀ la máa ní. So orílẹ̀-èdè Yorùbá yẹn ó ní gbogbo nǹkan dáradára bó o fẹ́ rìn láago kan òru mọ́júmọ́ wàá rìn falala drone máa fò lókè ẹbí eléyìí àwọn security, gbogbo àwọn igbó wa tó dà pé wọ́n ti ń jí wa gbé yẹn àwọn security máa wà ń bẹ̀, wọ́n máa wà ń bẹ̀ tó dẹ̀ máa gbé nǹkan lọ́wọ́ tí drone tó máa kọ́ńdà àwọn copter tó máa fò lókè. Ẹlòmíì àṣìṣe ọ̀sán wọn arẹni tá ṣiṣẹ́ alẹ́ wọn arẹni tá ṣiṣẹ́ àárọ̀, èmi àṣìṣe àárọ̀ àṣìṣe ọ̀sán àṣìṣe alẹ́, kò ní sígbà tí copter ò ní máa fò lórí ilẹ̀ wa. So òun rìn lọ́sàn-án wo iná street light ẹ máa tàn báyìí yan sójú kínní ni. So bí abẹ́rẹ́ bá bọ́ọ̀lẹ̀ nínú Yorùbá nation lójú ọ̀nà wàá mú jáde, ọ̀nà yẹn máa yọ kùnùnùnù ní, kò sí pé àwọn mọ́tò tó máa wọnú ẹ̀ tí aṣọ ẹ̀ máa ya mọ́ mọ́tò tí wàá fẹ́ dìde báyìí táṣọ ẹ̀ á ti ya torí pé mọ́tò yẹn ti gbó, kò ní sírú ẹ̀. Mọ́tò wa dẹ̀ máa ní logo Yorùbá nation flag lára tó fi máa dá ọ pé ìlú wa máa dàbí ó máa ju ti USA lọ,
ó máa ju ti USA lọ. tó gbogbo àwọn nǹkan mèremère yìí òun ló ti wà ńlẹ̀ fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń jẹ̀yà lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà, tẹ́ ń ra iṣu ẹyọ kan ní 1,000, tẹ́ ń ra iṣu ẹyọ kan ní 10,000. àwọn àgbẹ̀ wo ò ní ṣe wàhálà mọ́, ẹ́ńjìn ló máa bá wọn kọ ebè, ẹ́ńjìn ló máa bá wọn dúró oko. àwọn ènìyàn tí ìjọba bá employ, torí ó máa wá bẹ̀ pé ẹjọ́ o dádì mi o, mo ní 10 acres of land o, mo fẹ́ fi gbẹ iṣu. tó bá ti wá sínú ìjọba wá ò pókè àwọn mélòó ló fẹ́ employ, iṣẹ́ yẹn ó dẹ̀ pé àwọn bíi 20, ìjọba ló máa bá ẹ kó wọn wá, ìjọba ló máa sanwó fún wọn, o kò máa san táàkì lórí ẹ̀ ni, wàá máa sanwó kéékèèké, owó tó jẹ́ pé o ò tiẹ̀ ní màlápò sanwó. gbogbo ìwọ tó fẹ́ fẹ́ yàwó gan wàá fẹ́ yàwó eléyìí táwọn obìnrin fi ń kariwo kò sọ́kọ o fẹ́ fẹ́ yàwó 6 wàá fẹ́, ṣùgbọ́n obìnrin la máa gbádé fún, obìnrin ló máa ní agbára ṣùgbọ́n ìyẹn ò sọ pé bóyá o ò ní lè ṣọkọ lórí ìyàwó ẹ o. so ilẹ̀ Yorùbá yẹn Olódùmarè ti bá wa ṣe pẹ̀lú gbogbo àwọn nǹkan tèmi náà ti rí tí wọ́n ti design sílẹ̀. ẹ̀yin ọmọ aládé kódà ní tẹ́ bá máa lọ Ghana gan bóyá ẹ kàn lọ bẹ̀, bóyá even ẹ̀ní ní ọ̀rẹ́ àbí ojúlùmọ̀ kankan sí outsider, everybody àti wálé. wọ́n á ní ọmọ nígbà tó bá tó táìmù gan wọ́n á jẹ́ kó yé wa pé ìran Yorùbá ò kì í travel mọ́, bó ṣe máa sọ fún wa nìyẹn pé Yorùbá ò kì í travel o, Yorùbá ò travel. kí la fẹ́ travel fún? kí ló fẹ́? ó ń bẹ̀ ń lẹ̀. kí ló nǹkan tó kọ̀ sọ pé nǹkan tó fẹ́ rè, ó ń bẹ̀ ń lẹ̀ fún ẹ, ó ń bẹ̀ ń lẹ̀ fún ẹ. ẹ̀yin ọkùnrin tẹ́ ń nà ìyàwó yín lánàá fọ́ lójú, ètò ti wà ńlẹ̀ fún yín tó yẹ pé ẹ lù ìyàwó yín bá ojú àfẹ́ ẹ bẹ́ dànù. nínú Yorùbá nation kò ní fa ààyè ò ní gbà á. ó nà ìyàwó ẹ lásán wàá ṣẹ̀wọ̀n sí i. àá jẹ́ kó mọ rírì ìyá, ìtọ́ ń pè ní ìyá, ìtọ́ ń pè lóbìnrin, tó o bá mọ̀ tó fi lè gbọ́wọ́ sókè gba etí ìyàwó ẹ, àá jẹ́ kó o mọ̀ nínú Yorùbá nation. àá jẹ́ kó o mọ̀ nínú Yorùbá nation. ìdí tó fi gbọ́dọ̀ bọ̀wọ̀ fún obìnrin ní ilẹ̀ Yorùbá, tó fi gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ìyá ẹ̀, torí pé gbogbo obìnrin tá à ń fẹ́ sílé yẹn ìyá wa ni. mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní a máa mọ mú obìnrin ní kékeré, ńgbà tá a bá tún dàgbà a tún máa bá àwọn ọmọ wa jà sí ni pé wo fi kíní yẹn lẹ̀ o, èmi mo ní o, filẹ̀ o, ká tó yẹ wá dúdòrò a máa mú ọmú yẹn, a máa mú mọ́jú ni, àbí kó tiẹ̀ jẹ́ pé ibi tá a ti ń mọ ọmú yẹn gan la ti sùn lọ. so ìyá wa ni wọn kì í ṣẹrú wa. Yorùbá nation ló máa sọ fún wa o, ó ti yé yín. so nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ tó máa jẹ́ nǹkan dáadáa tó máa jẹ́ nǹkan àmúyangàn táwọn òyìnbó gan tó máa kọ́ lọ́wọ́ wa, torí pé àwa ni ògo adúláwọ̀. so mo rọ̀ wá, mo bẹ̀ wá ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo nǹkan kí nǹkan ẹ̀ bá àwùkẹ́ ẹ rí tó lè máa disappoint yín tẹ́lẹ̀ wò kíní disappoint ó dùn mí ìrìn àjò yìí ò gbà bẹ́ẹ̀. ìrìn àjò tó lágbára ni, ìrìn àjò tó lékú ni bí ìjà ọ̀rẹ́. gbogbo àwọn tá à ń fèsì tá à ń bá jàjà yìí gbogbo wọn pọ̀ tá a fẹ́ make sure pé àṣà gbà nǹkan lẹ́nu wọn kán yé mú jẹ mọ́. ṣe wá gbà wípé gbogbo nǹkan wọ̀nyí náà máa wò níwò pé ẹ fẹ́ já kínní lẹ́nu mi ò ní gbà. so ẹ jọ̀ọ́ ẹ ṣe rí ìrìn àjò yìí ẹja focus. ẹ̀yin tẹ́ wà lókè òkun ẹja focus. Yorùbá nation òun nìkan, ẹ̀yin èèyàn mi, eléyìí ò ń sọ̀rọ̀ orí ahọ́n, kì í ṣe ọ̀rọ̀ orí ahọ́n. ṣe rí gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí àti odò ikùn mi ló ti jáde wá. eléyìí ò ń sọ̀rọ̀ pé kinní kan, èmi ò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ o, èmi ò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. agbẹnusọ fún Yorùbá nation lèmi, agbẹnusọ fún ìran mi lèmi. ibi tí mo dẹ̀ ti bára mi bẹ́ẹ̀ ni ká tẹ̀ gbà pé bàbá tẹ́tẹ̀ iṣẹ́ tó ṣe náà nìyẹn kó tó di pé Olódùmarè gbà sáfẹ́fẹ́ rere, tí mo dẹ̀ mọ̀ pé lágbára Elédùmarè èmi ọmọ ẹ̀yin náà àjọ máa dé ilẹ̀ lérí ni. ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wo àwọn àbúrò wa, ẹ wo àwọn ẹ̀gbọ́n wa lónìí, wọ́n gbé olóṣó, wọ́n gbélé wọn lórí pé wọ́n máa fi wọ́n ṣẹ́ṣó ni. ṣé wọ́n máa fi wọ́n ṣẹ́ṣó ni? tó bá gbé obìnrin kan wọlé ńsìn, ẹni tí ò bá sùn mọ́jú
ẹni tí ò bá sùn mọ́jú òun náà máa fún ní bíi 1.5 ṣùgbọ́n eléyìí tó bá ti sùn mọ́jú 2.5 náà máa fún. ẹ dákun ẹ jọ̀ọ́ kí ni 2.5? ẹ lọ wo equivalent dollar sí 2.5 yẹn kẹ́ ẹ mọ̀ iye tó jẹ́. ẹ̀yin ènìyàn mi, ẹ wo bí àwọn ìjọba mùjẹmùjẹ, ẹ wo bọ́n ṣe bá yé wa, ẹ wo bọ́n ṣe bá yé everybody jẹ́. àwọn olówó yìí dẹ̀ ń lówó sí i, wọ́n ra bulletproof car ká má lè rí wọn mú, wọn kó o wá lókè òkun. Òṣóòmọlẹ̀ sọ̀rọ̀, ó ní kí owó àwọn sójà máa lọ sínú àsùnwọ̀n wọn, ṣùgbọ́n àwọn Fúlàní àti àwọn àgbà òfò àgbà ẹ̀yà wọ́n ní rárá kò sí tó jọ ọ́, wọ́n vote ẹ̀ out. ṣé ẹ mọ̀ wípé oko ìparun ní Nàìjíríà ni? oko ìparun ni. mo fẹ́ kí gbogbo wa jọ wò ó níwò wípé ní ìwọ̀n ọdún 4 sẹ́yìn ká tẹ̀ gbà pé bàbá wa Bọ́lá Ìgè ti sọ rí pé Yorùbá nation máa wáyé, ká tẹ̀ gbà pé bàbá wa Awólọ́wọ̀ sọ pé tó bá tó àsìkò Yorùbá ló máa jà fúnra ẹ̀, ká tẹ̀ gbà pé ìyẹn ti wáyé. ṣùgbọ́n ní ìwọ̀n ọdún bíi 7, 8, 9, 10 sẹ́yìn, ká tẹ̀ fi ọdún 7 torí Buhari ń lo tẹ́nà ẹ̀ lọ́wọ́ ńgbà yẹn, ká wọ́n bíi 15 to 20 years sẹ́yìn, ẹgbọ́n nǹkan tó ń jẹ́ Yorùbá nation ní ká tẹ̀ gbà pé àwọn Biafra wọ́n ti dìde ń tiwọn nígbà yẹn. ṣùgbọ́n nílẹ̀ Yorùbá eku sì ń ké bí eku, ẹyẹ sì ń ké bí ẹyẹ. èmi tẹ́ ń wò yìí náà, táìmù ayé àtijọ́ yẹn náà bí èmi sí, kì í ṣayé ìsìn náà bí mi sí. mo sì bá ayé àtijọ́ yẹn díẹ̀, tá a sì jọ wọ́n ná ọjà kan nílùú mi, ọjà ànádòru náà ń pè. bẹ́ẹ̀ débẹ̀ ní 1 o'clock ẹ ti máa ra nǹkan, àtùpà báyìí ni wọ́n máa tàn, wọ́n máa ná ọjà yẹn di ọjọ́ kejì ni. mo bá wọn ná kẹ́ bá lè mọ̀ pé ọmọ àgbà lèmi náà èmi náà súnmọ́ ayé àtijọ́ díẹ̀. so gbogbo wa náà la sì rí bí ayé àtijọ́ ṣe rí àti sí ayé tá a wà ń sìn, tá a tẹ̀ ń bí àwọn ọmọ sínú ìgbàlódé yìí. so òun lọ minú fi òun ní kíní yẹn, ó dàbí ọ̀rọ̀ Àkúrẹ́ ní ọmọinú kọ mí ọmọinú kọ mí, ó ti yé. so ẹ̀yin ọmọ Yorùbá ẹ jọ̀wọ́, kí ni bàbá wo lóyè ọmọ Adéyẹmọ fi dìde? bàbá náà ti rí bó ṣe ń lọ ní pé wọ́n fẹ́ pa ìran Yorùbá rẹ́. kí ni Professor Banji Akintoye fi ń pariwo? bàbá ti rí ní pé wọ́n fẹ́ pa ìran Yorùbá rẹ́, torí pé wọ́n ti rí ìran wa wí ní ìran wípé tá a bá lè jàjàǹgbara yìí, tá a bọ́, àìmọye Áfíríkà mìíràn ló máa tẹ̀lé wa, tó máa rí wa bí àwòkọ́ṣe pé bí Nàìjíríà ṣe strong tó, Nàìjíríà padà balẹ̀, Yorùbá nation bọ́, Biafra bọ́, Ìjọ nation bọ́, àwọn yòókù máa dìde togutogun, wọ́n máa dìde tìjàtìjà. gbogbo nǹkan wọ̀nyí náà làwọn olórí wa rí, tí wọ́n fi ń wò pé ní tìpátìkúùkù o àwọn ará bí ò ní lọ, ní tìpátìkúùkù o Yorùbá nation ò ní bọ́. bẹ́ẹ̀ dẹ̀ rèé, ọkọ̀ tó ti ṣáájú ni, tí Olódùmarè ń bá wa ń wà, tí ò lè padà sẹ́yìn mọ́. ó lọ̀rọ̀ Biafra nation, ó lọ̀rọ̀ Yorùbá nation, ó lọ̀rọ̀ Ìjọ nation. àwọn ará ìwà náà wọ́n ní wọ́n ti ń takútẹ́. kátẹ̀gbà pé èmi náà wà lórí gúrùpù wọn kan, mo rí bọ́n ṣe ń ṣe ń bẹ̀, mo dẹ̀ rí nírìí pé lóòótọ́ wọ́n ń gbìyànjú láti bọ́ lóko ẹrú. so ẹ̀yin ọmọ aládé, ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tá a sọ lónìí, ọ̀rọ̀ tá a nílò láti máa gbọ́ nínú Yorùbá nation ni. ọ̀rọ̀ tó jẹ́ kókó fún wa tá a fi wà nínú Yorùbá nation, ó là ń gbọ́ lálẹ́ yìí ó là ń gbọ́ o. èmi àrólé ọmọ bàbá tẹ́ǹtẹ̀ Olúmọ Ìkọba lọ́la JP, èmi wá níwà pé kí ìran mi ó bọ́ lóko ẹrú ni. èmi wá níwà wípé kí ìran wa yìí má fail, torí tá a bá lè fail, ohun tó máa ṣẹlẹ̀ sáwọn ìran wa tó ń bọ̀ ó máa lágbára o. ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ni wọ́n ti dàgbà náà, ti darúgbó sílùú òyìnbó tí wọn ò lè wálé. bàbá mi kan tiẹ̀ jẹ́ kó yé mi, l'Amẹ́ríkà, New York ni bàbá yìí gbé. ó ní àróló níbi tán máa sin òun sí ní New York, ó lóun ti ra bẹ̀ sílẹ̀. ó ní tóun bá ń lọ bí ṣé òun máa lọ ń wẹ̀tì fúláwà tó wà lórí ibẹ̀, pé ibi tán máa sin òun sí nìyẹn, pé kò sí ohun tóun wá lọ sí Nàìjíríà mọ́, pé torí pé èèyàn bá kú sí Nàìjíríà gan, kódà kó máa hùwà re, Olódùmarè ló rò pé nítorí pé ó kú sí Nàìjíríà ọ̀run àpáàdì ló ń lọ, torí pé ìlú búburú ni Nàìjíríà. èmi ni mo wá ń sọ fún bàbá yẹn pé rárá, kò rí bẹ́ẹ̀ dádì, ẹ jẹ́ a jọ fọwọ́sowọ́pọ̀ ká gba Yorùbá nation. àní kú sájò, ilé la máa kú sí, ilé la máa dàgbà tá máa dògbó tá máa lọ, àní kú sájò lágbára Elédùmarè. mo wá fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ti dàgbà sí ìlú òyìnbó, ẹ dìde,
ẹ má jẹ́ kí spirit yín ó sùn sájò, ẹ fi spirit yín máa gbàdúrà lórí gbogbo àwọn ọ̀tá tí ò fẹ́ kí Yorùbá nation ó bọ́. Ẹ fi spirit yín ẹ fi máa gbàdúrà sí gbogbo àwọn olóṣèlú tí wọ́n fẹ́ kẹ́ ẹ kú sókè òkun, tí wọ́n fẹ́ kán sí yín sí ìlú àjòjì tó dẹ̀ yẹ pé ọmọ Yorùbá pọ́nbélé nìyín. Ẹ dìde ẹ máa ṣàdúrà fún gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo èyí tẹ́ ẹ rí lénìí kí gbogbo ò kì í ṣojú lásán. Ìmọ̀ràn àwọn ọ̀tá ni láàrin bàbá lẹ́kìtì àti yèyé dára, ìmọ̀ ọ̀tá ni, ìmọ̀ Lucifer ni pé kí gbogbo ò dàrú. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kò jọ mí lójú, gbogbo eléyìí tẹ́ rí yẹn kò tiẹ̀ ná mi ní nǹkankan, torí ọ̀nà tí mò ń tọ̀ yẹn òun ni mò ń tọ̀ lọ, torí pé ọ̀nà yẹn ó sì dúró fáwọn ọmọ Yorùbá láti máa tọ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ kàn ń gbọ́ yẹn ẹ má jà gbà sọ́ta lẹ́nu, ẹ jẹ́ kí gbogbo wa yíjú padà, ká jẹ́ kó máa yé wọn wípé ara wàhálà ìrìn àjò Yorùbá nation ni tó ní agbára táwọn ọ̀tá ń sà wípé ká má lè dé, ṣùgbọ́n tó jẹ́ pé bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ àwa náà la máa padà borí wọn. So ẹ jẹ́ á wò bẹ́ẹ̀ yẹn, torí pé mo tún sọ ìrìn àjò yìí ìrìn àjò tó lágbára ni. So gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ ẹ ti dàgbà, tẹ́ ẹ ti dògbó sílùú òyìnbó, tó jẹ́ pé torí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà ni ò jẹ́ kẹ́ ẹ wálé, ẹ gbá orí yín mú, ẹ di ẹlẹ́dàá yín mú wípé orí mi ò fẹ́ kú sájò, ṣùgbọ́n mo fẹ́ kú sínú Yorùbá nation. Mo fẹ́ dàgbà, torí kò sí gbogbo wa wọ́n bí wa láti kú ni, ṣùgbọ́n àdúrà tá à ń gbà ní pé ká dàgbà, ká dògbó, ká fọwọ́ páwó, ká fẹ̀rẹ̀ kí jóbi, ká rí àwọn ọmọ wa kó tó di pé a lọ. Gbogbo wa la bí láti kú nílé ayé o. So kò sẹ́nìkan tó ń wo ọ̀run fẹ̀fẹ̀fẹ̀ tó ń sáré torí pé gbogbo wa náà là ń lọ, ṣùgbọ́n Olódùmarè á jẹ́ kí ọjọ́ ó jìnnà síra wọn. À pẹ́ nílé ayé, à dàgbà, gbogbo wa la máa jẹ iṣẹ́ tá a ṣe sínú ayé. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe, gbogbo iṣẹ́ ọwọ́ wa pátápátá ni adẹ́dà àṣẹ̀dá máa san fún wa tọmọtọmọ lágbára adẹ́dà àṣẹ̀dá. So ẹ̀yin èèyàn mi, ẹ gbá orí yín mú, ẹ gbàdúrà sí ẹlẹ́dàá yín wípé orí mi ò fẹ́ kú sókè òkú, èmi àrólé ọmọ bàbá tẹ́ntẹ́n. Ilẹ̀ Yorùbá ni mo fẹ́ dàgbà, tí mo fẹ́ dògbò, tí mo fẹ́ ọ̀rá ṣe gẹrẹwẹ sí. Ní Yorùbá nation ni o, kì í ṣe Yorùbá nínú Nàìjíríà o, nínú Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá òun ni mo fẹ́ kí ìwà adẹ́dà àṣẹ̀dá kó ṣe fún mi. Ṣe rí eléyìí, gbogbo wa náà la mọ orí wa, gbogbo wa la mọ ẹlẹ́dàá wa. Wọ́n tiẹ̀ bá sọ pé àwọn ọkọ̀ ẹlẹ́yìn òkè ni wọ́n, kọ́mọ ìtì ìsọ ni ó ti rí bẹ́ẹ̀. Gbogbo yín ni mo fẹ́ kẹ́ ẹ ṣàdúrà, gbogbo yín ni mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà fáwa sọ̀rọ̀sọ̀rọ̀ pé kí ọwọ́ ayé má ṣe ká wa, kí gbogbo iṣẹ́ wọn má hàn lára wa fáráyé rí, gbogbo iṣẹ́ ibi wọn kó má ṣe hàn lára wa fún aráyé rí, kó má tẹ̀ ṣe dùn wá, kó má ṣe ràn wá, kó má fowó ara wọn ṣera wọn. Kẹ́ẹ̀dẹ̀ gbàdúrà pé ilẹ̀ Yorùbá o, mo fẹ́ wá, mo fẹ́ dí ọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ló ti kọ́lé sílùú òyìnbó, ṣùgbọ́n tí wọn ò lè kọ́lé sílé torí kì í ṣe bí wọn o. Ẹ má gbà pé bá wọ́n fi lélẹ̀ o, no, kì í ṣe bí wọn o, torí ohun tó ń ṣẹlẹ̀ ní o. Gbogbo àná la rí ohun tó ṣẹlẹ̀ sábọ́rọ̀dé o. Èyí ló jẹ́ àpẹẹrẹ pàtàkì fún gbogbo àwọn ọmọ Yorùbá táwa lókè òkun wípé ilé o kò safe, ṣùgbọ́n kí Olódùmarè kó jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin tí ẹ ti ń bá mi tẹ́tí ń gbọ́ mi bọ̀ láti 2019 tí èmi àrólé ọmọ bàbá tẹ́ntẹ́n tí mo ti gbà á lọ́wọ́ bàbá mi tẹ́ntẹ́n Olúmọ̀ẹ́k Ọbalọ́lá JP, tí mo ti wò ó níwò wípé iṣẹ́ tí bàbá yìí gbé lọ́wọ́ iṣẹ́ gidi ni, tí mo tún wá wojú, tí mo tún bẹjú ẹ̀yìn, tí mo wá rí bàbá mi olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ẹkùn ọkọ̀ Fúlàní, bàbá tó tẹ́ gbójúlé, bàbá tó tó fẹ̀yìntì, bàbá tó tó fi ọkàn tán, pẹ̀lú bàbá mi Professor Banji Akintoye, bàbá àgbàlagbà tó ní ìwú lórí. Ká tiẹ̀ gbà pé àwọn kan bíi ó kù díẹ̀ kan bá égbè tí bàbá, ṣùgbọ́n ọmọ 60-70 years náà ṣe ń pera wọn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Professor Banji Akintoye, àgbàlagbà tó ju àgbàlagbì lọ. Bàbá mi Professor Banji Akintoye, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀nà tí ẹ là fún àwọn ọmọ Yorùbá tí a lè fi ìkúrò, fún ọ̀nà àbáyọ eléyìí tí Olódùmarè gbélé yín lọ́wọ́ tẹ́yìn náà sì gbà
tẹ́ gbé jáde fáwọn ọmọ Yorùbá tá a lè fi kúrò lóko ẹrú. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ọmọ Yorùbá kí tó fi orí ìkànnì yìí sílẹ̀, mo bẹ̀ yín ní tilé toko, ẹ̀yin pásítọ̀ wa ẹ dìde, ẹ̀yin wòlíì wa ẹ dìde. Tí àwọn ọmọ ìjọ yín bá rí iṣẹ́ ń ṣe, táìtì tẹ́ ń gbà yẹn ó máa rú gọ́gọ́ sí i. Owó yín offering tẹ́ ń gbà yẹn ó máa rú gọ́gọ́ sí i. Nítorí pé ìyà tó ń jẹ àwọn ènìyàn sìn, ẹlòmíì rẹ́dì gan 5 naira ayé àtijọ́, ó rẹ́dì láti donate ẹ̀ nínú ṣọ́ọ̀ṣì tó bá jẹ́ pé ó rí ni o. Torí pé ìyà ń jẹ everybody ń sìn. So kẹ́yìn náà bá lè máa gbowó offering yẹn, torí tí Yorùbá nation bá dé, Kristẹni máa wà, Mùsùlùmí máa wà, ẹlẹ́sìn àbáláyé máa wà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ta kora yín yẹn ni ò kàn ní sí mọ́. Kò ní sí ẹlẹ́sìn kan tó máa bú ẹnìkan. Ẹni tá a bá rí pé ó bú oníṣẹ̀ṣe, a máa trace ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ. Tó bá pé ṣọ́ọ̀ṣì tó wà ní, kódà kó jẹ́ pé ọmọ ọjọ́ ni, ó máa kó bá pásítọ̀ yẹn, a máa ti ṣọ́ọ̀ṣì ẹ̀ pa. Bó jẹ́ ọmọlé kéwú ni, ó ti kó bá àfáà ẹ̀, a máa ti mosque yẹn pa. Tó bá jẹ́ ẹni tó ń kọ́ṣẹ́ Ifá ni, ó ti kó bá ẹni tó ń kọ́ Ifá lọ́wọ́ ẹ̀, a máa ti lé Ifá ẹ̀ pa tí ò ní gbérí mọ́, nítorí pé ó tako ẹ̀sìn ẹnì kejì. Torí ilẹ̀ Yorùbá máa wà free fún everybody. Kódà bó jẹ́ fóònù ló fẹ́ máa sìn, tó fẹ́ máa képe, tó fẹ́ máa ṣọdún fún, tó bá ń jó ní títì tán ní kí ló ń ṣe, mo ń celebrate fóònù mi ni, wọ́n máa fi ẹlẹ̀ kó máa ṣe tiẹ̀ ni. A tún máa kó security tiẹ̀ pé káwọn èèyàn má bàa ṣe ẹ́ léṣe àbí kó má bàa ṣe ra ẹ́ léṣe. A máa kó security tiẹ̀ tó máa fi jó dáadáa fún fóònù ẹ̀ yẹn, torí ìwọ ló mọ nǹkan tó rí tó fi ń celebrate fóònù yẹn. So bí ilẹ̀ Yorùbá ṣe máa wà nìyẹn, ó máa wà fẹ́ everybody ní láti ṣe nǹkan tó wù. Ṣùgbọ́n lábẹ́ òfin ni o, tí ì ṣe pé tó yàtọ̀ sófin. Lábẹ́ òfin ni gbogbo nǹkan tá a bá ń ṣe ní ilẹ̀ Yorùbá. So ẹ̀yin ọmọ Yorùbá, ó kù sí yín lọ́wọ́, ó kù sí yín lọ́wọ́ nísìn lásìkò yìí láti pé ká dìde, ká lè tètè jọyìn ọ̀nà òtítọ́ àti ìyè yẹn kó tó pẹ́jù fún wa. Ẹ wo bí Fúlàní ṣe pa wá lójoojúmọ́, ẹ wo bí àwọn ọba wa ṣe dákẹ́, ẹ wo bí àwọn ìjòyè wa ṣe dákẹ́, ẹ wo bí àwọn ìjọba wa ṣe dákẹ́. Olóyè Ìgbòho pariwo pé ẹ wọnú igbó lọ, ẹ lé àwọn Fúlàní jáde. Kí ló ṣẹlẹ̀? Ṣèyí Mákindé dìde, ó ní kò sí ní tó jọ ọ́. Àtòun àtàgbẹnusọ rẹ̀ wọ́n ní kò sí ní tó jọ ọ́. Kí ló ṣẹlẹ̀? Látàrí pé kó lè máa rí ìjẹwù, ìjẹkújẹ, ìjẹnàbì tó ń jẹ nínú ìjọba. Wọ́n tún ní kí àwọn tó jẹ́ local government kìíní kankan tó máa gba owó wọn, kó tó máa sanwó fún owó, tún ní kò sí ní tó jọ ọ́. Oríṣiríṣi là gbọ́ nínú ìjọba kúmọkùmọ yìí, nínú ìjọba rádaràda yìí, níbi tó jẹ́ pé kò sí òtítọ́. Ẹni tó jàre ló máa padà jẹ̀bi, ẹni tó jẹ̀bi náà máa gbáre fún. Òun la ṣe ń pariwo pé ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá, àkókò tó, ilé ti tó lọ. Àrólé bàbá tẹ́ntẹ́n ni o, Olúmọ̀ẹ́ ọba lọ́la JP. Ẹ̀yin ènìyàn mi, ṣe bẹ́yìn ìyá wa bàbá wa lẹ sọ wípé abọ́ ọ̀rọ̀ wọn ló tó fọmọlúàbí. Wọ́n ní tí ọmọlúàbí bá gbọ́rọ̀ tó bá dénú ẹ̀, wọn ló máa dodidi. Yorùbá, ẹ̀yin student, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin sister wa, ẹ̀yin brother wa, ṣé ìtàjẹ̀sílẹ̀ ní Nàìjíríà ò wá pọ̀jù bí fún yín? Ṣé kò tọ́ wípé kájọ tètè sowọ́pọ̀, kájọ fi ọwọ́ sowọ́pọ̀, ká lè tètè gba Yorùbá nation, níbi tí ìyè ayérayé ti máa wà fún yín, níbi tí ààbò ti máa wà lórí dúkìá àti ẹ̀mí yín? Ṣé kò yẹ kájọ fọwọ́sowọ́pọ̀? Ọmọ secondary school, ọmọ university, ọmọ polytechnic, ẹ̀yin àfáà wa, ẹ̀yin ìmáàmù wa, ẹ̀yin pásítọ̀ wa, ẹ̀yin babaláwo wa, ẹ̀yin ọmọ onífá wa, ṣé àkókò tó láti wípé ká padà sílé? Nàìjíríà, wọ́n ní kí ẹ mú èdè tí Nàìjíríà ń sọ wá, ẹ mà lè mú jáde. Ẹ lè sọ pé èdè báyìí pàtó ni Nàìjíríà ń sọ. Ṣùgbọ́n ẹ wo bí abájọba Yorùbá wa, tí Oǹdó bá ń sọ ẹ̀gìn mògún, ẹ máa rẹ́rìí ni pé gbogbo kan tó ń sọ. Tí Ìjẹ̀bú bá ń sọ tiẹ̀, ààrẹ ọmọ àlárẹ̀, a máa gbọ́ nǹkan tó ń sọ. Ọ̀rọ̀ wo la fẹ́ sọ nílẹ̀ Yorùbá tá à ní gbọ́ra wa yé, tá à ní mọ̀ pé ọmọ Yorùbá ni wá? Ìwọ jẹ́ kí Igbo sọ̀rọ̀ ń sìn, ṣé o máa gbọ́ ohun tó ń sọ?
nínú Nàìjíríà ẹ lọ pa bọ̀bọ̀ tẹ́ ẹ wò yìí ẹ lọ dé ni o ẹ pa ni o ẹ make sure pé kò délé o ṣó o gbọ́ ni Fúlàní náà débẹ̀ bọ̀bọ̀ ọmọ Yorùbá tẹ́ ẹ wò tó ń lọ yẹn ẹ gbọ́dọ̀ jó délé ẹ pa ni o ẹ make sure pé kò délé o ṣé ìwọ gbọ́ ni ṣó o gbọ́ ni òun la ṣe ń pariwo òun ní bàbá òun ní Yèyé Dára ṣe ń pariwo òun lọmọ Lúkà ṣe ń pariwo òun ní bàbá Lẹ́kìtì ṣe ń pariwo òun ní gbogbo àwọn world media ṣe ń pariwo wípé ẹ jẹ́ á padà sórílẹ̀-èdè wa ẹ jẹ́ á padà sórílẹ̀-èdè wa níbi tá a ti gbọ́rọ̀ ara wa níbi tí ọ̀rọ̀ ara wa ti yéra wa ó lè mi àrólé ọmọ bàbá tẹ́ntẹ́ ni mo ṣe ń fọn rere ní gbogbo ọjọ́ ayé mi tí mo fi gbogbo ìgbà mi ń pariwo bí mo wà lébi iṣẹ́ màmá ro ọ̀rọ̀ ìran mi tí n bá wà nílé má tún máa wo ọ̀rọ̀ ìran mi wípé a ò gbọ́dọ̀ parun sóko ẹrú yìí orílẹ̀-èdè tó jẹ́ pé Haúsá Yorùbá Ìgbò ni wọ́n ń pariwo tẹ́lẹ̀ ṣùgbọ́n tó wá di pé ó ti di Haúsá Fúlàní Yorùbá ó ti di orí ó ti dagbára ó ti dẹran máa jògì ó ti dẹ adìyà máa ṣọ́ka bàbá gbogbo ẹ̀ ti dàrú ó ti polúkúrú muṣu ẹ̀yin ọmọ aládé wọn ò bí orí wọn ò bí wa fún ìyàjẹ o bó bá ṣe ń bí wa adé ń bẹ lórí wa ni orí mo máa ṣe sọ pé ọmọ aládé lórí ọmọ alórí ládé torí gbàrà tán bí wa nínú oyún ìyá wa ládé yẹn ti ń bẹ lórí wa àwa lògo adúláwọ̀ ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ ká gbé ògo adúláwọ̀ lárugẹ kí ìran wa má bàa parẹ́ nílẹ̀ Yorùbá kí àwọn òyìnbó gan náà máa sọ̀rọ̀ nípa Yorùbá Elédùmarè á dúró ti gbogbo wa o ẹ̀yin olólùfẹ́ mi a ò ní rí ètò yìí jù báyìí lọ ẹ pàdé mi lágbára Elédùmarè fún àkọ́ṣe ètò eléyìí tí à ń pè ní Super Money tí àwọn olólùfẹ́ mi lórí ìkànnì yìí tí wọ́n gbé owó kalẹ̀ bàbá mi Àrólé Odùduwà ọmọ àkúrò olóyè mẹkùn ọmọ amúdẹ̀sílẹ̀ mogbo ẹnu pani ọmọ wa ọmọ ẹkùn ọmọ ọlọ́jà méjì kan nọ́lọ́rẹ̀jọ́ ọmọ amúdàsílẹ̀ mogbo ẹnu pani ọmọbìnrin Àkúrẹ́ lítòkó ó bọ̀ kọ́ má gada pérí o ṣùgbọ́n ìgbà kan ọmọkùnrin Àkúrẹ́ bọ̀sẹ̀ kan ó mọ̀ sí ló pẹ́kùn Àkúrẹ́ oògùn mi gìrì Àkúrẹ́ òye mẹ́kùn ẹ̀ka rẹ̀ ẹ̀yin náà kí oríkì ìlú yín o ẹ dá orí ara yín wú ẹ dánú ara yín dùn lálẹ́ yìí kẹ́ tó lọ sórí bẹ́ẹ̀dì lọ sùn èmi ọmọ yín náà ni àbúrò yín Àrólé ọmọ bàbá 1010 ọmọ Olúmike ọba lọ́la JP ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ bá mi ṣíà ètò yìí gbogbo ọmọ Yorùbá ilé ti yá o ó dàárọ̀. Odùduwà go and build your home, for we are going home. Nigeria cannot walk again. Build your home is your home. Me too, but go and build your home, for we are going home. Nigeria cannot walk again. Build your home is your home. I can also build your home. Don't allow your enemies to divide you, for we are going home. Build your home is your home. Why must we perish in one Nigeria? Why must we die in what is not working? The country white man created for us, the country we don't know how she came about. We can also divide the peace. A call for referendum is not a call for war, but for in case you need one, we can also give it times too. We can also live as good neighbor, share one thing in common. Let's help one another and make Africa to be great.
All your leaders are accountable. Build your home, make I build my home. We are going home to the land of rising sun. Your peace and justice shall reign. The land of victory. We are going home to the land of rising sun. Your peace and justice shall reign. The land of victory. Ta ló wo metí ìlú tó lè sọ ọ̀kan tó nílùú fìlì sọ. Àwọn jẹ́rìí rẹ̀ wá sọ. Nàìjíríà yìí ti gbogbo wa ní.